gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ má jẹ́ kí á fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ má jẹ́ ká bú ọba mọ́ ẹ má jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwọn kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí gbogbo pẹ́rẹ́ àmì padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bọ́ olóṣèlú kankan ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá bàbá àjàmọ́ ẹ má jẹ́ bú wọn mọ́ ẹ má jẹ́ àṣẹ wọn àwọn ará pẹ̀lú wọn àwọn àgbà bá jó lóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́ á gbé wọn mọ́ra láàfin á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ má jẹ́ àṣejẹ̀gbọ́n ẹ má jẹ́ àdàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ti ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ peaceful torí pé olówó lè náà tí ọba tó lówó lára ń dì mọ́ gbogbo nǹkan tó lọ́n fún ẹ̀ lọ́n fún mi mi ṣe tá tó dé pé mo dìde fún ìjà Yorùbá bí gbà ní mi àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ lè mi mò ń fẹ́ ní kí n sọ ayé tí mo fẹ́ mo ní ìṣòro owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n gbé mọ̀ ń lọ ọ̀dọ̀ ọba àgbowó mọ̀ ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá àwọn mọ́tò kí wọ́n rìn bọ̀ kí Fúlàní mọ́ dàmí dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn ìkìmọ̀ gbé lọ àwọn bàbá wo lè lóko mọ́ wọn ò lè lódò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wá lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa. Yorùbá nation yìí ti gbogbo wa ni. Ó lọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ìlú mìíràn. Yorùbá nation yìí ti gbogbo wa ni. Ó lọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ìlú mìíràn. Yorùbá nation yìí ti gbogbo wa ni. Ó lọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ìlú mìíràn. That's it, Prince. Thank you so much. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Akí gbogbo wa akú gbìyànjú akókó lè dá Ọlọ́run bá alá ajẹ́kó dá fún wa inshallah rahman. Olóyè Sunday bu Ọlọ́run bá yọ wọ́n níwọ̀n Al-Qur'an Karim. Ọmọ Adéyẹmọ ìgbò òòṣà o owó bàbá àdámì yó fèsàyà mẹ̀kúnnù ni Jésù àsìkò tiwa nìyẹn ànábì Muhammad àsìkò tiwa nìyí o àtiwọ́ tó fẹ́ o owó bàbá àdámì yó ìránṣẹ́ Olúwa ni àkàndé èèyàn ni ẹkùn tágìrì gbéra ẹni jà ni à ń lé bọ́ lẹ́yìn jagunlabi ńlára wájú gbogbo ara wájú tún pẹ́rú kílẹ̀ yìí o bàbá àdámì ni ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn balẹ̀ jẹ́
ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù o wọ́n daṣẹ́ rú ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù o wọ́n bà gbogbo nǹkan ẹ̀ jẹ́ ó sì ń sọ pé no going back kí o owó bàbá dá mi o gbogbo ọmọ Yorùbá ṣe lédè lẹ́yìn ẹ̀ orí bá wà ṣó ẹ̀ dé kó o dé wá bá wa láyọ̀ o gbogbo nǹkan ni ẹ tó ti bàjẹ́ kọ́lọ́mbá wá dá padà ó làdìpèlé àdìpèlé re ọmọ má kú mọ́ ẹ lójú o káyà má kú mọ́ ẹ lójú àwa ta nífẹ̀ẹ́ rẹ ó káwa gan máa yàn kú mo kí gbogbo àwa Yorùbá nation ìjagun lẹ́sẹ̀ bùtẹ́rẹ̀ àwa ń bẹ̀ ọ́ gbogbo ìjọba Nàìjíríà tí wọ́n ń rẹ́ wa jẹ wọ́n tún ń rẹ́ wa tà wọ́n tún ní kí wọ́n máa pa wá Ọlọ́run dákun wá gbà wá o wa ò lẹ́ni tá a lè ké pè mọ́ owó lórúkọ tó lè bá wa ṣe Ọlọ́run wá ṣe ìfún wa o ká lékún ọpẹ́ o. What best? This Koikimedia brings us Yes, I just started.
dákun mọ́ làwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n orí kálukú ló gbé dépò tó kù. wọ́n á máa gbọ́ o gbogbo ọmọ Yorùbá tàtà ń tẹ́wá lóye ẹja fọwọ́pọ̀ bí ẹni tó wá fi ṣe àgbè lárugẹ gidi ni ẹ̀mí jù ọ́ wọn ò dùn ẹjọ́ òrodò lọ sí ibà méjì kó o ẹni tó wá fi kárán ọjọ́ tó sí ẹni tó fi ra wọn Sunday ọmọ adé ọmọ tó kọlá tiwa akọni tiwa akọni jagunjagun ọkùnrin tararara gbọdọkẹlẹ ọmọ adé yẹn mọ wọn máa gbọ́ fẹ́ sàdúrà kan fún wọn ni ẹni tó bá ní kó ògùn ní kékeré kó máa fọwọ́ ara wọn síra wọn ẹsẹ̀ ìfọ́nìkà kan máa ṣe ara ìlú kúta ìmọ̀jọ́ ayé pọ̀ ní kúlọ́wọ́ ọmọ gbá kíkàrà tó kékeré ìdáhọ́ inú ọmọ gbẹ̀yẹ̀gbẹ̀dẹ̀ oṣù pàtàkì òní kúrò olùkọ́ tẹ̀ máa gbọ́ àwọn bàbá rẹ tó ti wà nínú pé ìdájọ́ wọn àmọ́ fọwọ́ tí ọ gẹ́gẹ́ ni àwọn alágbá jagun tí wọ́n ní jagun ṣáájú ilẹ̀ Yorùbá wọn àmọ́ fi ọ́ tí ọ gẹ́gẹ́ ni kó o wà wọn ló fi ọ̀dọ̀ kánná lọ́sọ̀rọ̀ àjàká ajẹ́ńgẹ́ tíẹ̀lẹ̀ òfúfò fẹ́rí lánàfọ́kúnmá òun náà lọ́rùn ọmọdé kò ní sábà agoríná agorí kòkó alùsùlù àbá àkúrú ògèdè gbé ẹgbẹ́ gbúrò lè jẹ́ ṣàgbọ́. Ọmọdé ọmọ ìgbòho ìṣàkóso ti gbèsè tiẹ̀ ṣe ọ̀gbárùkọ lárúkọ. Àwọn Oòduà ọ̀dọ́ sọmọ Nàìjíríà Oòduà lọ sí ìjà Nàìjíríà. Kí ló ń kà? Kí ló ń wí? Kí ló ń ọ̀dọ́? Kí ló ń kà? Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tilẹ̀ ọkọ ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan wọn Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ́ láyà bí ara orúkọ tó ń dẹrù bo lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀ dá nǹkan là wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re ẹ̀jẹ̀ àjọgbárù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ dèdèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dábàdàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkan pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹrù wálé wàràmùjẹ ọmọ onílé ọlà àwọn àjòjì tó ń ṣe ségesège tó láwọn ò ní bomi kó sí mu wọn láwọn ò ní bomi sànyà wẹsẹ̀ ìgbà lójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọn sì bomi sànyà wẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlè láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kù díẹ̀ tí tọ́ domi láéláé tọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Bọ́dá ìlànà àgbà David Richard jákàmọ̀ lọ́sibò. I'm getting like a thief. The love is too much. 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 Get over. Get over. Let's go. For that island of God. Maybe future. Get over. Get over. Get over. Get over. Get over. Let's see. I'm getting like a thief. The love is too much. The love
Then friends, I'm overcome. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ ká kí olóyè dáadáa. Ẹ ká kí olóyè dáadáa. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe bá a pín program wa. Help us to share. Ẹ ká kí olóyè dáadáa ká tó wọnú program.
Mo kàn ní ká kí olóyè náà ní at least 26 minutes just to appreciate him. But ká kọ́kọ́ kí bàbá wa alànà Professor Adébánjí Akíntóyè. I am on the multiple screen. That means you might be wondering, why is Koikimedia live here? Why is it live here? That's the beauty of technology. We are live using my beautiful Alienware machine. Ẹ jẹ́ kí n mọ̀ tí ariwo fan yẹn bá pọ̀, I can take it off. Òru akọ̀ mú díẹ̀ náà ni, but I can take it off. That is if the sound is affecting the broadcast. There's a fan that is rolling behind. I can take it off, but I need you to tell me if you're happy with the sound, if my audio is coming out, or my audio, and that way we can crack on. I have about 3 hours window as usual to play with, but ẹ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá láti ara bàbá Akíntóyè pé iṣẹ́ tí wọ́n ní ká lọ máa ṣe ó ń react nínú Nigeria, ó ń react níta. All depend on how these reactions are. Yesterday, myself, Baba Akíntóyè, and some others, I will not tell you the details, in a meeting. At least aláǹfààní àti pàdé nínú meeting ọ̀tọ̀ọ̀tọ̀ méjì is not for public consumption.
But just to show that this man, as he was speaking yesterday, I was sitting here just listening at 89 years old. Ọmọ Igbo kan pè mí láti America kí n tó bẹ̀rẹ̀ programming. You must have just come across my video. And I'm going to speak in English because I want him to listen just in case he is listening. And so many others like that. And when he called yesterday. So when can I call into the program? I said anytime when I'm live. He called today and I returned the call. We spoke for 12 minutes, 40-something seconds. And do you know what he was telling me? How we should save Nigeria. This is an Igbo man. Yoruba, that he wants me to explain why we want to break away from Nigeria. He wanted to use a lot of different things to convince me. First and foremost, I have to tell him that I am not the leader of the movement. He does not even know Baba Kitoye. That shows that as many of us think that many people know Baba Kitoye, but we need a lot of work to be done so that Baba Kitoye can be known. He probably have heard about Igboho, but he believes that maybe because of my own media, that I am the one leading this movement. And I told him no. The conversation went further. And I asked him that, I told him that anything in Nigeria, an 89 years old man, have practiced it, he has done it before, and he has now realized that it is not workable, and he has now told we, the children and the grandchildren, to the grandchildren, that there is no point trying to fix Nigeria. Remember, this is an Igbo man. Long pay me, ofe convince me, lara my work to dissolve Nigeria using my media. He then went further to say that, but in America, that there are many different. I say, hey, please. I don't want to hear those nasty in America. I said, I am not an American. I am a Yoruba man. And the Yoruba are different from America. So don't mix me together. Then he wanted to use UK as another example by telling me that England, Scotland, and Wales. And I told him that, is he aware that in 2014, the Scottish people asked for a referendum that they got. But the reason why the referendum failed is because of the same lies that the British cooked to many of us today. Because the British told the Scottish, and especially the English, told the Scottish that they would not leave EU. And 2 years after, it was all lies. They left EU. So I said, don't come and tell me about... And I also told him that, remember that we had the regional government. But I don't normally like to talk about who pulled down the regional government. I always want to focus on the situation from the 1914. After 12 minutes, I realized that he was not going to listen. And I said, why not go and support Biafra? Instead of trying to convince a Yoruba man to believe in Nigeria. You can tell that he's in America enjoying his life. But at the end of the day, I'm sure we have many of them like that, thinking that they know the problem to Nigeria, that they will resolve the problem and we will all be one united Nigeria. So if you are still one of those as well, so Mokiba Baba Professor Adebanji Emeritus Akintoye, the Grand Commander of the Order of Yoruba, Mukina Dababa. Like I said, we dragged them into 2 meetings yesterday that were very, very important. And we cannot stop loving you. Àwọn èèyàn lè sọ pé ẹ ṣiṣẹ́ bàbá. Kódà àwọn kan kánjú pé Koiki ẹ sọ fún bàbá Kitoye pé ká jáde lásìkò yìí fún protest. Ká jáde lásìkò yìí fún this and that. Like I always say, when the country around the world are making their decision, the leader of those countries or the prime minister, the president, they make the decision at the appropriate time. As I speak to you right now today,
there could be any time that it could trip off right in the Middle East. Our Prime Minister, Keir Starmer, spoke to the Iran president, and Iran president sọ pé àwọn ní right láti defend ara wọn látara ẹni tí Israel pa sílùú wọn tó jẹ́ kan náà àwọn Hamas. So what that means is that the headline today, I'm sure most of you have seen it because I posted it at the early hours of this morning, that there might be a war at any time. But ogun tiwa lọ́dọ̀ tiwa, and that is the reason why Baba Akintoye told us to remind you that only if we have our own security, that is the reason why we will be free from the danger and the shackles. So mo kí bàbá, káwọn kan bá náà ṣiṣẹ́ nítorí pé wọ́n expect pé ká bọ́ sí títì nìkan ni iṣẹ́. Ẹ dẹ̀ jẹ́ kó yé wa pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ la máa ṣe, but those work are not for public consumption. Wọ́n dẹ̀ rán mi iṣẹ́, wọ́n ní kí wọ́n á deliver message fẹ́ ní kankan. I am just telling you that I was in a meeting, 2 different meetings láti jọ pàdé lánàá, and I can tell you that the last meeting was still going on. Ìyẹn mo ṣe ń rush program tí mo ṣe lánàá, ẹ rí i pé mo ń kán gan ni, because bàbá ò gbọ́dọ̀ fi, ó dàbí pé kí the president of America náà fẹ́ pè wá fún meeting kí wá wà delay láti débẹ̀, ṣe rí i pé kò bójú mu. That is the reason why I was running on that program yesterday so that I can be part of that meeting. Mo kí ilé nǹkan sí bàbá wa, Ọlọ́run Elédùmarè kó bá wa lọ́rọ̀ ẹ̀mí, gbogbo ipa tẹ́ ń gbé pé kí a lè kúrò nínú Nàìjíríà, Ọlọ́run á fún yín ṣe délẹ̀. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn tí wọ́n jẹ́ elétò míì pé àwọn kan wà tẹ́yìn ò rí, ẹ kàn rí àwa lóòótọ́, because that is our job. Ẹ gbọ́dọ̀ máa rí àwa lójoojúmọ́. Tí bá lọ fún 3 days nísìn, àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí wà ibo ni Koiki wà, àrí live broadcast ẹ̀. The reason why we come out live is just to put the encouragement that we are still here. I can do videos and post it. It will still get the same message. But I can jáde live so that many of you knows that we are still here. Àìtí kúrò nínú ìrìn àjò yìí. So táwọn kan bá ní, oh, ṣé torí pé Tinubu ti débẹ̀ ni kò ṣe sí akitiyan tó ṣẹlẹ̀ bí ti Buhari? Well, there's always different strategy for different reasons. Àwọn èèyàn náà lọ ní, you cannot do the same thing and expect the same result. Bá ṣe gbé nígbà Buhari, always slightly different from bá ṣe gbé nígbà Tinubu nísìn. But that does not mean that ẹ̀yin ò tí mọ tó ń kúkú lọ́wọ́. But nítorí pé ojú ń kán ìbòjì yín tí òòrùn dẹ̀ máa sì débẹ̀ bí àṣà bá mi Olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ. Because ojú ń kán wa la ṣe fẹ́ mọ níbo ni ìrìn àjò yẹn dé, rather than us continue to share the message of hope fáwọn èèyàn wa nílé àtàwọn tí wọ́n wà ní diaspora tó ṣì wà a little bit unstable pé Yorùbá gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. So gbogbo pé a ní délẹ̀ lérí yẹn, a máa débẹ̀ o. Ojú ló ń kán ìbòjì, òòrùn tó wà yìí ó máa gbé aṣọ. Òòrùn yọ níta báyìí, tó bá yá o, gbogbo ibi tí bòjì wà nísìn òòrùn ti gba síbẹ̀. Òòrùn jẹ́ nǹkan tó ní ẹ̀mí nínú. Ẹni bá mọ òòrùn, agbára tí Elédùmarè Ọlọ́run ọba tó dá ilé ayé tó gbé sí òòrùn lára, kò sí nǹkan tí kò lè affect. And that is the reason why àwa tá à ń sọ pé a fẹ́ Yorùbá nation àtàwọn tí wọ́n ń fẹ́ máa fi threat wọ́n máa ń ṣòfin kan ìlú tó stable wọ́n náà fẹ́ ṣòfin. Àìbẹ̀kọ́lá ṣe lọ for now. Ẹ má jẹ́ kí ẹnìkankan kó fún wa ní any doubt pé ọ̀rọ̀ Nàìjíríà níbi tó dé yìí in tó fẹ́ explode ni. And I think I should start from somewhere. But mo kí ẹ Olóyè Ìgbòho, mo ti fi 26 minutes of this broadcast mo fi kí yín, a kí yín ní kíkí ọlá, kíkí àlàáfíà títí mùsùlùmí tá ní assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Mo kí ní ti kíkí tàwọn èèyàn Ọlọ́run ńláńlá tó ní Ìgbòho máa báṣẹ́ lọ, àmọ́ ìwọ náà máa ṣàkíyèsí lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí pé àkíyèsí tó ti ń ṣe bọ̀ òun ló gbé ẹ débi tó dé yìí. Tó bá néèyàn kan tí wọ́n fẹ́ wá ní gbogbo Nàìjíríà àti Áfíríkà àti ní gbogbo ayé lénìí pé tó bá lè rí
tí wọ́n dẹ̀ lè ṣe jàǹbá fún, olóyè wà lára wọn. There's no doubt about it. Tó bá ní one person tó ń wá lénìí pé wọ́n fẹ́ try pé bí a táwọn bá bóyá yẹn dẹ̀ ló máa rí, nítorí pé nígbà tó dá sáyé àkúkú síbẹ̀, nígbà tí ohun olóyè jáde síta ni àwọn èèyàn mọ̀ pé wọ́n bímọ sínú ilé tó ń kún yán ó bẹ̀rẹ̀ sí ń dàgbà. Àwọn tó mọ̀ wọ́n náà mọ̀ pé ó máa ń ṣe mechanic, àwọn kan ní ó ń nọ̀kadà rẹpẹtẹ, àwọn kan ní ó ti jagun mọ́gá kẹ́kẹ́, àwọn kan ní kò jagun mọ́gá kẹ́kẹ́, oríṣiríṣi. Bọ̀ nígbà táwa mọ̀ ni pé ó dìde fún òmìnira, pé ìran ẹ̀ ìyà ń jẹ wọ́n, pé wọ́n ń wọlé pa wọ́n lóko, òun ò ní gbà. Kò ń ṣe pé òun nìkan nẹni tó ń bẹ nílẹ̀ Yorùbá. Mo ní 1000 ọmọ Yorùbá ń bẹ nílẹ̀ tó lè dá gbogbo Nàìjíríà rú, tó ń ṣẹlẹ̀ Yorùbá nìkan. 1000 àwọn ọmọ Yorùbá ń bẹ that can pull down the structure tó ń pè Nàìjíríà. But Yorùbá jẹ́ ẹ̀yà kan tí wọ́n máa jókòó, wá máa study. Báwọn kan study wá báyìí, níbo ló ń lọ? Ṣá máa align pẹ̀lú wọn, ṣá máa bá wọn ṣe, ṣá ní bá wọn ṣe. So Ọlọ́run tó gbé olóyè dìde, ó ti wá kọjá pé Ọlọ́run yẹn máa wá tún wá káwọn kan wá rí mú. Ẹ gbọ́ mi dáadáa. Àwọn tó ní àwọn ríran sólóyè, ohun Ọlọ́run ló fi ìran yẹn sí wọn lára. Ǹjẹ́ àwọn gan mọ̀ bóyá Ọlọ́run ti fi ìran yẹn fúnra rẹ̀, ó ti fi wọn lóyè? Olóyè má lọlé o, olóyè má ṣú o, olóyè má sùn o, olóyè sùn o, olóyè kúrò Nàìjíríà o, kódà olóyè wọ́n tuntun gbé bíìlì kan jáde o. What will be will be. In tó bá máa ṣẹlẹ̀ sí Ìgbòho Elédùmarè ló máa ṣẹlẹ̀. And there is no amount of any ìran tẹ́ bá rí sí. Òun fúnra rẹ̀ gan, ó ní bó Ọlọ́run ṣe ń communicate pẹ̀lú òun náà. Ọlọ́run tó wá lè rán àwọn ẹlòmíì o, pé bóyá kọ́kọ́ fi top ẹ̀ up, but ẹ má doubt ẹ̀ pé ẹni tí Ọlọ́run gbélé wa lọ́wọ́ ní wákàtí, ní sáà yìí, ní wákàtí tá wà yìí, torí wákàtí kan là ń lò lọ́yìí, wákàtí tá rẹ̀ ń lò lọ́yìí, wákàtí tó da gidi gan ni. It's a good one because it is already proving exactly what we want. Okay, ìyá mi bí ó tà mọ̀ pé ní they have cancelled the law. Bọ́ọ̀ tẹ̀ cancel ẹ̀. Àwa kọ́ ló ń bá wí. Bí àwọn málà tó ń gbé flag Russia kiri ló ń bá wí. Àwọn ò tí ì gbé flag síta, àìdẹ̀ tí lọ rí flag mọ́bì kankan. Torí àìtí dé stage yẹn. Stage tá a ṣe wà ní pé ká sọ fẹ́yàn tó ti gbọ́ nípa Yorùbá nation, ó ti gbọ́ kí ló dé. Nàìjíríà máa ṣiṣẹ́ nígbà wo, lọ́dún wo? Ṣọ́lọ́run ló create Nàìjíríà. Ṣé dọ́là ti di 1 to 1? Ṣá ní security? Ìyẹn ni ká ṣe máa kọ́kọ́ fi ṣàlàyé fáwọn èèyàn wa. Later on, ó ṣeé ṣe ká bọ́ sórí area míì, ó tún ṣeé ṣe ká tún padà sí area kan again, because nínú ìrìn àjò yìí dialogue máa wà nínú ẹ̀. Dialogue ó ṣe máa jáde. Kódà wọ́n ti fi ń tọ́ wa pé Koiki ó ṣeé ṣe kó tún pè yín o, torí wọ́n fẹ́ pè yín. Ẹ mọ̀ páwọn kan á máa rí mẹ́sẹ̀gì yẹn, but ẹ má gbà fún wọn. Ó ṣeé ṣe pé kó pè yín because wọ́n á fẹ́ pè. Pípè wá póríṣiríṣi. Let me say this again. Kò sẹ́ni kankan níbi tí ọ̀rọ̀ ilẹ̀ ṣúdé lálẹ́ tó lè dẹ́rù ba Yorùbá. Ṣé má jẹ́ kẹ́ni kankan fi ìbẹ̀rù sí wa lọ́kàn. A ti kọjá stage yẹn ní 4 years ago nínú ìrìn àjò yìí. Bọ́mọ Yorùbá kan bá ní nítorí pé ikú tó fẹ́ pa wá la ṣe máa bẹ̀rù, ó bẹ́tà kíkú yẹn dé. Torí n tá à ń fà lọ yìí bó bá máa mú kú dé,
kó máa bọ̀. But one thing tí mo mọ̀ ni pé àwọn tí wọ́n náà wọ́n rò pé àwọn ń bá wa di Nàìjíríà mú àwọn náà ní gbádùn ẹ̀. Ṣé rí dialogue ìntí dialogue máa fi ń dání pé ó máa ń prepare ogun sílẹ̀. Because what we are doing right now, we are creating a room for negotiation. Tinubu bá wa sọ̀rọ̀ kí ló ń ṣe é ẹ̀ta bá bú ẹ̀ wọ́n la máa kọ́kọ́ bú ni wọ́n bú Trump wọ́n bú Joe Biden ṣubú dànù lẹ́ẹ̀mẹ́wàá àwọn kan fẹ́ vote fún àwọn kan máa vote fún wọ́n bú Kistama táwa ní ìwọ̀n tá a lè bù ọmọ gbórí ẹsẹ̀ gbẹ́jà já a sọ̀rọ̀ in tó wà nílẹ̀ ọ̀rọ̀ ilé Yorùbá máa lọ kò ní lọ. So gbogbo ẹni tó ń rò lọ́kàn pé ó ń yín mú sí wa àwa kọ́ lẹ̀ ń yín mú sí. There is no amount of plead that can stop what has started. Kò sí ẹ̀bẹ̀ kan tẹ́ lè bẹ̀ wá mọ́ ta lè gbọ́. Ẹ gbọ́ mi dáadáa. Kò sí ẹ̀bẹ̀ kan tẹ́nibọ́dì lè bẹ̀ wá ta lè gbọ́jú pé a fi kúrò ní Nàìjíríà. That's all. Bá anybody jà bínú sẹ́nibọ́dì lọ bá anybody kàn sọ pé ní gba ẹ̀bẹ̀ kankan ju pé kólúkálukú máa lọ. Ẹ mọ reason mo sọ bẹ́ẹ̀. Wọ́n ti lo so many tricks in the past. Wọ́n ti lo ọgbọ́n oríṣiríṣi ọgbọ́n wàyó. Ẹ calm down. Ẹ ṣe sùúrù. Kódà a máa gbófin kan jáde o tó lè tì í mọ́lé o fún 20 years. Àṣà àwa nìkan kọ́ tẹ̀ la fẹ́ lọ sí prison. Aisha Yusuf, that bring back our girls. Ó ní òun ò ní kọ new national anthem yẹn ó náà fẹ́ lo ẹ̀wọ̀n. Àwọn èèyàn tí mo tó ń bọ̀ ẹ rò pé Yorùbá nìkan lè fẹ́ bá jà. Many people want to die. Ẹ gbọ́ mi dáadáa. Many people want to die. A fẹ́ die fún kọ́tà gbé dání tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lè fẹ́ rò. But ẹ̀yin gan-an ní rí Nàìjíríà yẹn ṣe mọ́. Tẹ́ bá rò pé àwọn sẹ́ẹ̀tì generation kan tá wá tẹ́ ń gbé SUV fún tẹ́ ń gbé mowó fún tẹ́ ń gbélé fún òun làwa ó ti kọjá stage yẹn. Ní dá fún yín kí la fẹ́ fún gbọ̀n yẹn ṣe. Mo ní many people ready to die fún kọ́tà gbé dání including myself. But ikú tó bá máa pa wá ó gbọ́dọ̀ pa wá sórí òdodo níta gbé dání. Bí ẹ rò pé dé là ń ṣe. A ní kẹ́ fi room sílẹ̀ ká negotiate. Ẹ ń rò pé Britain ò lè ṣe nǹkan kan ìlú wọn lèmi wà mo ń sọ pé wọn ò lè ṣe nothing. UK ni mo wà wọn ò lè ṣe nothing ni mo sọ nothing wọn ò lè ṣe. Kẹ́ lè mọ how determined some of us are. Tẹ́ bá rò pé UK tí mo wà pé mo lè sọ̀rọ̀ wọ́n bí wọ́n dá ni mo sọ torí èmi nìkan kọ́ ni wọ́n fẹ́ bá jà. Tọ́ bá rò pé mi wà ní bíbà àwọn amẹ́mi mọ́lẹ̀ àwọn aṣọ mi mọ́lẹ̀ àwọn aṣe jàǹbá fáwa. Ǹjẹ́ wọ́n lè ṣe jàǹbá fún the remaining 999 tó ń bẹ nílẹ̀ Yorùbá tó fẹ́ kú sínú movement yìí pé ní kú nígbà àti pé sọ mọ̀ wọ́n àwọn tèmi gan mọ̀ wọ́n wò báyìí because orí kan òjò orí kan lọ nílẹ̀ ayé tá wà yìí. Wọ́n máa ná àwọn kan globalist àwọn kan kìíní kan àpọ́nlé ni málà àpọ́nlé ni málà nígbà tá a bá já gbogbo ẹ̀ wálẹ̀ ní méjì mẹ́ta tí gbogbo ẹ̀ tó wálẹ̀ gbẹ̀ẹ́m globalist gan máa bẹ̀ wá pé ó da ẹ jẹ́ ká wá jókòó padà sí round table kájọ wá negotiate ṣó wá wọ́tẹ̀ ká tó stage yẹn but àwọn fẹ́ jẹ́ kó dé stage yẹn ẹ mọ̀ wá wọ́n fẹ́ test wa bóyá rẹ́dì lóòótọ́ afẹ́gbòmìnira torí púpọ̀ nu yóò rẹ́dì ẹnu lẹ́kọ̀ọ́ ní yàjàkàrà torí ikú ẹ̀ ń bẹ̀rù ikú tó máa dé amẹ́mi lọ èèyàn máa wò pé sísá wa kankan lọ́nà kú láìpẹ́ Àdùkẹ́ Gold ṣẹ́rọ̀ kó náà fẹ́ kú ni kò sẹ́ni tó fẹ́ kú
kò sẹ́ni tó fẹ́ kú but ikú ní tóun bá dé àsìkò tóun bá dé kò sẹ́ni tó máa stop ẹ̀ kò sí àdúrà tó fẹ́ gbà but ẹni tí kú ò bá pa ẹ́ òun lọ̀rọ̀ gbowó ẹ kọ́ máa rán ikú sí ni kú ò lè pa but how many people want to die pé ìtagbédání a fẹ́ kú lórí ẹ̀ whatever tó bá fẹ́ ṣẹlẹ̀ a fẹ́ kú lé lórí not many people ẹnu lẹ́ni mo níbi tí gbòò bá dúró sí ni mo gbé ìgẹ̀ sí ó kù díẹ̀ ni so ẹ sọ fún àwọn tán rò pé àwọn ní Nàìjíríà pé a need ká dé stage yẹn because some of us want to die a fẹ́ kú lé lórí tó bá jẹ́ pé yẹn lè ń rò pé ikú ẹ máa fi kú lé a fẹ́ kú tó bá yẹ pé ikú àwa gan fẹ́ kú but ikú kan ò lè pààyàn tíyàn bá dúró lórí òdodo ẹ gbìyànjú ni so there is no amount of attempt tẹ́lẹ̀ ṣe the world itself has evolved so thinking that ẹ máa threaten àwọn máa ṣòfin àwọn máa ṣe kíkọ mo kàn máa ń wọ àwọn buffoons àwọn tó mọ̀ pé ikú máa pa wọ́n Ajímọ̀bí dàlẹ́ni ikú pàdánù ó ṣe gọ́vnọ̀ ó ní òun ní constitutional authority ikú dẹ̀ mọ́ pàdánù Akérédolú dàlẹ́ni Bùrújì Kàṣámùdà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ikú àwọlé payín náà nígbẹ̀yìn ẹ̀yin ṣèkà fún ìran wa ẹ̀yin dẹ̀ sọ pé ara ìran wa lẹ̀yin jẹ́ a dẹ̀ ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ọ̀rọ̀ tó ṣe yanjú ni ẹ wá ní kí la máa ṣe tèmi ni gómìnà èmi ni gómìnà kí lẹ fẹ́ ṣe sí interface yẹn lẹ fẹ́ ká sọ síta kò ń ṣe ta máa sọ síta ẹ kó jágbajàgba lọ a ṣe máa sọ ta máa ṣe síta mo ṣe mi gẹ́gẹ́ bí Kúnlé Afọláyan ni ṣé film producer ni mí ni àbí kánà ayọ́ ṣé kánà ayọ́ ni mí but intẹ́ ti gbàgbé ni pé àwa ti gbé fíà kúrò lára mo ní UK ò lè ṣe nonsense kò lè ṣe jack shit wọ́n gbọ́dọ̀ dá sí ní dialogue ni àbí ó máa dé orí M1 tí gbogbo ẹ̀ máa wálẹ̀ gbàkà gbàsà gbòsò gbàgbàgbà téèyàn kankan ní gbádùn ẹ̀ mọ́ ṣèbí ìlú ṣì ń operate lẹ́sẹ̀ ń ráyè ṣe ń tẹ̀ ń ṣe ìlú ṣì ń operate ni torí pé people are ready to die torí pé ìkànnì yìí ẹ̀ ń fẹ́ bí pa àwọn èèyàn nínú location tí kò ju how many square meters tàbá ní ká bẹ̀rẹ̀ sí plot gbogbo ẹ̀ tó dẹ̀ ní gbogbo tó lè tàbá ní kó máa yọ òróró kọ̀ọ̀kan nínú tó wà ní resources fún ilẹ̀ Yorùbá ó tó gbogbo wa máa jẹ títí tí ẹ̀mí yẹn máa fi dé kí lẹ wá ń sá fún okú fún ikú ò lẹ wá ń sá fún because interface jẹ yẹn àwọn kan wá jókòó lé lórí ọba wa gbé góòlù sọ́wọ́ góòlù rẹpẹtẹ agbè sọ́rùn aráàlú dẹ̀ ń jìyà àwọn yẹn dẹ̀ ní àwọn iṣẹ́ ọba lé wa lórí àwọn olóṣèlú rí pé ebi ń pa àwọn èèyàn ẹ̀ ń tọ́jú owó kí lẹ fẹ́ fowó yìí ṣe kí lẹ máa fowó yẹn ṣe kí lẹ fẹ́ fi owó tẹ̀ ń tọ́jú pamọ́ yẹn what is the purpose of the money when millions of people owó tówó tó yẹ pé tá a bá lọ sí Costco a lè ní kọ́ afẹ́ra gbogbo Costco afẹ́ra gbogbo Walmart afẹ́kọ̀ lọ sílẹ̀ Yorùbá kébí má tẹ̀ pa àwọn èèyàn wa ẹ fẹ́ bí pọ́mọ Yorùbá ẹ wá ní àwọn onílẹ̀ òní dìde wọ́n máa dìde ẹ̀yin follow instruction àwọn olórí burúkú international community against a life of millions of people tí à ń jẹ ẹ̀ ń follow protocol of IMF World Bank àwọn born bastard ẹ̀yin follow protocol wọn in making our people to become poorer on a daily basis gbogbo tẹ́lẹ̀ omi ń tà lórí gbẹ́ kò tó 1,000 naira ẹ̀yin wá ń ṣọlá ẹ̀ ń ṣọ̀rọ̀ ẹ̀ wá ní ká ẹ̀ sọ fún wa pé ká fuck off ebi indirect intent sọ fún wa ní pé ká fuck off mo dẹ̀ ń sọ fún yín pé ní fuck off gbogbo wa jọ máa fuck off together ni ká fuck off yẹn gbogbo wa pátá every single one of us but kò ń ṣe ní bóyá kíá báyìí mọ́ torí nígbà tá à ń fẹ́ ní kíákíá púpọ̀ ní sọ pé ẹ̀ tí rẹ́dì tó lóye ò ní dá yín lóhùn bóhùn yín
kẹ́ ríran sí bówùn kẹ́ má ríran sí kò ní time fún anybody nísìn time tó ní nísìn ni pé kó wà pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ sọ tàbádẹ́ nídẹ̀ olóyè ṣàlàfíà lẹ́wà ṣé gbogbo ẹ̀ wà okay that's fine olóyè ẹ bá ń kí mọ́mì kan olóyè mọ́mì kan sunkún wọn náà gbọ́pọ́ máa mú yín kò sẹ́ni tó máa mú olóyè kò sí ẹnì kankan tó fẹ́ mú olóyè tètè bá náà máa mú olóyè ọ̀la lẹ máa mú bomb bastard. We are dealing with criminals. Set of politicians in Yoruba land today. Àwọn ìjẹra, àwọn fẹ́ ṣe birthday in the midst of poverty. Ẹ̀yin fẹ́ máa ṣe birthday. Ẹ̀yin fẹ́ máa ṣe yàtàlà yòtòlò pẹ̀lú owó wa. Constitution project. Àbí kí lẹ ṣe máa ń pè. You've told us that we are stupid. But there's something that are stupid more. But stupidity yẹn ẹ fẹ́ ká jọ play ẹ fẹ́ ká jàbí tẹlẹ́dẹ̀ àwọn àníbá ń jàbí tẹlẹ́dẹ̀ torí pé abábá ń jàbí tẹlẹ́dẹ̀ gbogbo àjọ máa rọ́ sínú mọ́ọ̀dì yẹn ni àwọn àjọ máa yí nínú ẹ̀ no ọgbọ́n làwọn afẹ́ fi jà ọgbọ́n tàbí fi jà yẹn la ti ń ṣe lọ́yìn create awareness educate people and prepare the minds of the people that's all we are doing. èèyàn á parí yunifásitì NYSC àwa lọ sí ilé ṣọ́ọ̀pù tó ń pè ní POS ṣẹ́yìn mọ̀ pé POS ló ń pè ní ATM ní POS ṣẹ́yìn mọ̀ pé àwọn kan ló fi ń ṣe business àwọn bankers àwọn olè báńkì tó yẹ kó wọlé kó gba 1 million that's tó bá ní wọ́n á ní kó lọ gbà lórí POS constituency money ẹ sọ di private business ẹ fi ń ṣe birthday ṣẹ́yìn tẹ́ wà ń lé àtẹ̀yìn tẹ́ ń gbọ́ wa I don't want anybody to feel down at any point of time. The right thing is that we are campaigning for something. So campaign ò dẹ̀ ń tán àfi tá a bá débẹ̀. So tíyàn kan bá rò pé campaign yẹn kò rí bó ṣe rí nígbà Buhari strategy mi ni that's as simple as that. So strategy ta lò nígbà Buhari òun kọ́ la fẹ́ lò nísìn and it's as simple as that. Ẹ tó bá wá ní bọ́ sójú títì but you are not doing it on our own ìwọ náà ní right so right tó lóye tẹ ṣèbó lóye ní right lòun ṣe jáde ìwọ náà ní right láti jáde ká lè gborúkọ tiẹ̀ náà síta kọ́ lè mọ̀ pé wọ́n ló ń lead wọn nígbà tí 2x2 bẹ̀rẹ̀ sí lead nísìn ǹjẹ́ rí mọ́ báyìí ǹjẹ́ gbúrú ẹ̀ mọ́ ǹjẹ́ gbọ́ atẹ́gùn ẹ̀ mọ́ tẹnu ẹdùn yàbàyàbà yòbòròròròrò á sọ̀rọ̀ bí òróró á máa sọ̀rọ̀ bí òróró níbo ló wà nísìn kódà kò lè jáde kó ṣó fídíò rẹ̀ mọ́ débi kó tẹ̀ máa ṣó ó máa jáde sọ̀rọ̀ tó bá máa sọ̀rọ̀ audio ló ń send sí wọn. So how can you compare that with our leaders? Mo kí àwọn YSDM kò ní dàrú kò ní bàjẹ́ mo kí Ọ̀túnba Démọ́lá mo kí gbogbo wa pé a very good afternoon and welcome to the broadcast. So I just thought we should start with that note. Pé ikú kan sí lọ́dọ̀ tiwa o bẹ́ẹ̀ má rò pé lè fi kú dẹ́rù bà wá. Ikú ẹ lè fi kú dẹ́rù bà wá torí ikú kankan tẹ̀ láwa ẹ̀yin náà ní ikú máa lé torí ẹni tó bá ń ṣe bí pé kírun ẹ̀ kó má lọ ẹ̀yin ní ikú máa lé. Gbogbo ẹni tó bá dẹ̀ ní opportunity láti sọ̀rọ̀ tó bá ti kú ti bá ti gbọ́ pé ta lẹ́ni yẹn ókè kókó ọ̀gbẹ́ pa ń pariwo Yorùbá nation kọ́ńtàn kó wà pẹ̀lú ẹ̀ ó lọ nìyẹn. It's as simple as that. Because a lè máa pariwo orúkọ ìran wa pé ìyà ń jẹ wá wọ́n gba ìdánimọ̀ wa tí ẹ̀yin dẹ̀ ní tẹ́ní platform tó ju tiwa lọ tí ẹ̀ dẹ̀ lo platform yẹn ẹ̀yin wá fẹ́ ṣé ẹ rò pé mi náà lè fẹ́ ẹ rò pé mi náà fẹ́ mẹ́kọ̀ọ́ ní Nàìjíríà èmi náà fẹ́ mẹ́kọ̀ọ́ ní UK a fi táìmù lẹ̀ ni a fi gbà sílẹ̀ ni a fi ọ̀rọ̀ wọn fẹ́ mẹ́kì sílẹ̀ ká kọ́kọ́ jà fúnra wa náà kò wá ń ṣe gbogbo èèyàn ló máa jà but you must be able ọmọ Yorùbá tí kò bá endorse Yorùbá nation kí lẹ tún fẹ́ ẹ sì fẹ́ Nàìjíríà ẹ̀yin sọ pé Nàìjíríà sì ní oxygen ṣé yóò mọ̀ pé wọ́n ti yọ gbogbo oxygen tó wà lára Nàìjíríà so for every diaspora àtẹni tó jẹ́ Africa tó wà ní diaspora àtẹni tó jẹ́ ọmọ Yorùbá oxygen inú ilẹ̀ Nàìjíríà yẹn wọ́n ti yọ that means that anything can happen. Mo kí ẹ̀yin ìyá dáadáa tẹ́tí wọlé ẹ jẹ́ ká kí yín
since tí mo wà in a rush ká dẹ̀ máa mú ètò yẹn lọ ibi tá a bá lè gbà sí kí àwọn kan máa pè tá a bá ní pè ní kẹ́ pè wá when I'm on my program àwọn program kan wà tán máa ń pẹ́ máa pè ibi báyìí lecture room ni èmi ni mo wà in charge èmi ni mo wà in charge tó bá dẹ̀ wá fẹ́ intern sọ níbí báyìí o kódà o ní right láti walk away má bú àwọn tajọ jókòó síbí a fẹ́ràn Nàìjíríà débi pé tó bá ti bá rí comment máa bú ẹ máa bú bàbá ẹ máa bú yẹ ẹ mo lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni torí ìjàngbara lèmi ń jà èmi ò no mercy ni ẹ̀yin lẹ́ ń fi sympathy sí èmi ò fi sympathy sí mo ní tó bá fi dídá èmi nìkan tó sólóyè gan níbẹ̀ tó bá fi dídá èmi àti ẹnìkan mo mọ tí máa ti ṣe gbogbo eléyìí tá ti ń fà látijọ́ àti fàdébì kan ẹni máa kú ẹni máa yé inú gbogbo wa ni gbogbo ọ̀níjọ gbádùn ẹ̀ bọ̀ àwọn tó wá ní ọgbọ́n tán ní ìmọ̀ bíi bàbá Akíntóyè àti Ìgbòho wá ní máa ìwọ má jẹ́ ká ṣe yẹn o mídíà ni ìwọ kì í ṣe warrior mo ní bẹ́ẹ̀ ni mo ní bọ́ mo lè lọ tírẹ̀ bọ́ ṣe ń yìnbọn àfẹ́wò má mọ̀ bọ́ ṣe ń yìnbọn ìbọn kan tó ní náà ni máa gbẹ́nu sí mic pé ẹ̀yin olóṣèlú a máa lé yín mú ẹ̀ ní jẹ́ tán mic tèmi nìyẹn ìbọn tèmi lélẹ̀ tó bẹ́ẹ̀ ni mo sọ when the time comes you will know àìtí the time yẹn gbogbo tá a ṣe ní sí preambles ni ìyọ́n lè ṣe preambles for the next couple of more years but nígbà tásìkò bá tó ní mú pátá kúrò nílé bíi Bangladesh Prime Minister Brian lọ fi ń ṣe show lórí Twitter àti Instagram pátá yín a máa nà síta báyìí pé pátá gọ́vnà Dàpọ̀ Abíọ́dún lélẹ́yìí o pátá Ṣèyí Mákindé lélẹ́yìí o bra ìyàwó Ṣèyí Mákindé gbogbo ẹ̀ la máa kọ́ sí títí tá máa nà síta when it comes security yóò ní lè save yín àwọn onílẹ̀ òní wá save yín gbogbo ètùtù tó bá ṣe fún yín pátá torí pé ẹ ti dalẹ̀ àwọn ọmọ Yorùbá nílé àti láyé àti lọ́run tó bá jẹ́ pọ̀run bá wà torí èmi ò débẹ̀ rí àwọn tó débẹ̀ gan mo mọ̀ bí wọ́n padà so èmi ò mọ bó ṣe ń yìnbọn so wọ́n ní ìwọ láti ìwọ máa lọ gbẹ́nu sí mic kó máa sọ fún wọn pé ìran Yorùbá fẹ́ kúrò nínú Nàìjíríà bọ̀ a fẹ́ jà torí ẹ̀yin lẹ fẹ́ ká jà àwọn ọ̀dẹ̀ fẹ́ jà ẹ̀yin olóṣèlú lẹ fẹ́ gbé ìjà wá ẹ ti sọ fún wa pé ọmọ àlè ni wá kò sí nǹkan tó máa ṣe sí a ní bẹ́ẹ̀ ni ọmọ àlè ni wá bọ̀ tá à ní jà but nígbà tíjà bá dé àtàwọn àtẹ̀yìn èèyàn kan máa kú ni o ẹni tó bá máa kú yẹn láì tí mọ̀ but èmi mọ̀ pé tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ fìyà jẹ wá ẹ máa bá lọ àfi tó bá jẹ́ pé ìtẹ̀ ń ṣe nísìnyí tí ìyà òjọmọ Yorùbá àwa wá kàn jáde àwa ń sọ̀rọ̀ against yín mo wá ń fà yín lẹ́pọ̀n lójoojúmọ́ pé ó lè ní o wọ́n olórí burúkú ni o ajẹ́pọ̀ àwa la máa bá lọ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí gbogbo wa la máa jàró sọ tó bẹ́ẹ̀ bàbá 89 years ó ń sọ fẹ́yìn olórí burúkú yìí pé ọ̀rọ̀ Nàìjíríà kọ́ ló yẹ kó wà níwájú amọ́nísìn ń sọ pé Nàìjíríà tálẹ̀ ń ṣiṣẹ́ Nàìjíríà fún ní kúure gbogbo ẹ̀yin governors yẹn bomb bastard tó bá tún wá sọ pé gọ́vnà wo ló ń bú màá bú bàbá tiẹ̀ náà pẹ̀lú àwọn governors yẹn ó jẹ́ ya fi àwọn governors sílẹ̀ kọ́ máa forí gbẹ̀pẹ̀ torí pé kò sẹ́ni tó máa wẹ̀ pè kúrò lórí wọn olórí burúkú ayé àtọ̀run ni wọ́n mo ò ní bọ̀ máìkì mi màá gbẹnu sí máìkì mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹgbẹ́ olè share button share tẹ bá ti lọ sí church service yín mo máa ń gbọ́ tó máa ń sọ pé share the link ẹ bá wa pín ètò love and like orí different platform ni mo wà YouTube méjì ló ń run tó jẹ́ ti Koikimedia èyí tó bá comfortable sí mo ní YouTube ti backup channel ìyẹn dá dúró single Facebook mo ní internet bí mo sanwó fún ni mo dẹ̀ ní free space so laptop mẹ́ta ni mo ń run èyí tó bá ń ṣe ṣékéṣéké lọ wá mi kó máa ti máa wò mí níbẹ̀ tí n bá kí gbọ́n mo kí ìyá tó bí mi káàbọ̀ sórí ètò ìyá dáadáa ìyá tó dúró tọmọ ẹ̀ bẹ́ẹ̀ bá lè mú òun gan nígbà fún yín ẹ̀yin tó ń pè lábíamọ́ nìyẹn ẹ̀yin olùlòṣó lórí burúkú dẹ̀ máa gbìyànjú ni Jésù Kristi mo dúró tì lẹ́yìn báyìí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam mo dúró tì Bible mi ló wà lókè yẹn mo tẹ̀ rántí ìgbà tó fún mi ní Kùránì mo kí gbogbo àwọn Muslim Association of Nigeria àwọn ìyá dáadáa àwọn ìyá tó dá mọ̀ àwọn ìyá Koiki má gbà fún wọn Koiki má gbà fún wọn
à ń fi Quran a fi ń ṣàdúrà fún ẹ pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ gbé Yorùbá nation dání wọn ò ní mú yín tó bá máa mú yín àwọn ọmọ wọn ló máa mú àwọn ọmọ wọn tó ń mu drug káàkiri tó ń ṣe yahoo yahoo tó ń jalè wọ́n sọ fún yín pé méjèèjì lèmi ń lò mẹ́tẹ̀ẹ̀ta torí mo ò lè ka Quran yẹn lóòótọ́ ní Arabic dẹ̀ máa wá sọ pé àwa kọ́ la lè sin o máa careful wọ́n tó máa comment bẹ́ẹ̀ Muslim ni mí ibẹ̀ lọ bí mi sí má bu Islam lórí pla ó lè lọ sí ṣó ẹlòmíì torí pé mo ti sọ fún yín pé ọ̀rọ̀ ẹ̀sìn kan la gbé dání bàbá tó bí mi aláàjì ni ó ṣe fáwọn babaláwo ó ṣe fún kìrìsìtẹ́nì ó ṣe fún mùsùlùmí tó fi kú kò bá jẹ́ so máa wá sọ fún wa nísìn pé ìran Yorùbá à ń ṣe Christian kìnnì kan ní wá à ń ṣe Muslim leave that alone èyí tó kàn ẹ́ ni pé Yorùbá nation la fẹ́ gbà má condemn Christian má condemn Bible mo lè kà yẹn Quran English mi wà sálẹ̀ mo gbé yẹn wá láti Nàìjíríà ní 1998 pẹ̀lú tẹ̀sùbà 1000 nígbà tá à ń fa tẹ̀sùbà Ọlọ́run jẹ́ ká ṣe láyé máa fa tẹ̀sùbà. Pharaoh dream mo kàn ṣe lè ní o Genesis 41:12 Pharaoh dream wọ́n ní Pharaoh lálàá àbí ẹ̀yẹ ká kà á díẹ̀. Then it came to pass at the end of the 2 full years that Pharaoh had a dream, and behold, he stood by the river. Suddenly there came up out of the river 7 cows. Ó dà pé ìtàn tí Egypt kọ lélẹ̀ tán ní màálù méje tó lómi lára méje kan tó máa ní ó máa gbẹ ó dà pé òun náà ni. Mo ṣe Christian religious knowledge nígbà tí mo wà ní secondary school mo sọ pé torí pé mùsùlùmí ni mí ìjẹ ẹ̀sìn kan ni mo gbé dání ìjà òmìnira ni ẹ̀yin lè máa bá lọ ẹ̀yin olórí burúkú bomb bastard ẹ̀ ní ṣoríire. Then behold 7 other cows came up after them out of the river ugly and gaunt and stood by the other cows on the bank of the river or the 7. And the ugly gaunt cow ate up the 7 fine-looking fat cow. So Pharaoh awoke. Èyàn á máa dàbí ìgbà tó yẹ pé àwọn tó ríran máa sọ fún wa pé wọ́n kì í ríran. Ìwọ fà àwọn tó ríran sílẹ̀. Ẹni tó ń ríran fake gan ẹ fi sílẹ̀. Ẹni tó ń ṣe miracle fake kí ni kàn wọ́n pẹ̀lú yẹn? Fẹ́ni tó ń ṣe fake miracle sílẹ̀. Arabic nìkan ni mo mọ̀ náà ni. Torí mo sá nílé kéwú. Mo ṣàwọn fáwọn àwọn màmá dáadáa tó fún mi lélẹ̀ kò ní bàjẹ́ fún yín àwọn Muslim Association of Nigeria ọdún tó ti pẹ́ lọ́ ti fún mi lélẹ̀ mo ní sọ ìdí tó ṣe fún mi nígbà tó fún mi so ẹgbẹ́ mi gbé padà síbi tó wà tó ti ń ya níbi ìbàyìí ní sọ mo kí gbogbo alẹ́ nǹkan sí 7 cow ìkan 7 ẹ mọ Pharaoh dream yẹn ó dà ń pò òun ni tó fi tí ẹ ṣáà ti mọ̀ kan yẹn ẹ bá dẹ́ mọ̀ kẹ́ má wọrí nípa àwọn tó mọ̀ tì mí mo kí gbogbo alẹ́ nǹkan sí mo kí àwọn ìyàwó mi mo kí àwọn ọmọ Oòduà wọ́n wà ní sálẹ̀ wọ́n ń ṣeré fáwọn ìyá tó wá sókè ní sáyẹn Dad have you finished mo ní mo ṣe bẹ̀rẹ̀ ni when are you gonna finish mo tí mọ̀ kí ló dé mo jẹ́ lówó ni now mo kí gbogbo wa kí n check WhatsApp mi kí ló wà ń bẹ̀ mo ń ṣe Instagram lórí ẹ̀ mo lè check ẹ̀ Ọkọ̀yà bí a ti bá ṣe tán mo mọ̀ pé o ti send message mo ní láti lọ ra SD card sórí fóònù yẹn mo fẹ́ ra lánàá wọ́n máa wọ́n débẹ̀ wọ́n ní £15 ìmọ̀ ní £15 nísìnyí o mo kí gbogbo alẹ́ kan sí i now ẹ jẹ́ ká kí àwọn èèyàn wa ẹ̀yin olólùfẹ́ Koikimedia àti Yorùbá Nation campaigners gbogbo náà lájọ́ campaign ẹ̀ kò ṣe mí nìkan bẹ́ẹ̀ náà ṣe ń comment inú wa máa ń dùn bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wọlé ẹ máa jẹ́ márùn-ún náà tẹ́ bá ti wà nínú church service amen mo mọ̀ pàwọ̀ ṣe prayer ní bíbá but n tá à ń ṣe náà ní bíbá ẹ bá wa máa comment léraléra a máa appreciate yín and hopefully I open phone line ẹ pè wọlé so that kò ní jẹ́ pé mi nìkan náà ni àjọ ń ṣètò so aago 6 ló ṣe fi lọ lù lọ́dọ̀ wa ní London níbi tí mo ti ń ṣe broadcast ta lè pè ní England mo kí mọ́mì mi grandma Jọkẹ́ Bọ́dún mo kí ọlá mi kan ọpẹ́ ọlọ́run bá wọn pẹ̀lú àtìyáwó àtọmọ mo kí Adéwálé ọlá ní wọ́n máa bẹ̀rẹ̀ service of program fún bàbá wa ẹlẹ́kùn tó kú kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ wọn kọ́lọ́n bá wa foríjì wọn gbogbo àṣìṣe wọn láyé kọ́lọ́n bá wa parẹ́ gbogbo ẹni tó bá lè support wọn àwọn family àwọn mọ̀lẹ́bí èmi ò mọ̀ wọn
but ẹ jọ̀ọ́ ẹ support family yẹn kọ́lọ́n kó jọ nínú ọlẹ́ gbogbo iṣẹ́ tí bàbá yẹn ṣe pé kíran Yorùbá kó bọ́ kó bá wa deliver message yẹn ní kíákíá àwọn tí bá wa gbé message yẹn lọ nìyẹn kó lọ bá wa deliver lọ́hùn. So mo kí bàbá wa Adéwálé Yusuf Adéníjì, like I say, we're streaming on multiple channels but it's still the same broadcast. So in case tó bá look like ó double lọ́dọ̀ yín ẹ ṣàjókòó síbi tẹ́ bá ti wà comfortable. Mo kí Pastor Mo, Rahim Abbas, mo kí Grandma Adebimpe Awoni, mo kí Triple JRS. You are talking about Joseph dreams when he was sold to the Egyptian merchant. Bẹ́ẹ̀ni, 7 cows ugly and the 7 fat cows. Èmi náà mo pass credit mo gbà ní Christian religious knowledge nígbà tí mo wà ní Abẹ́òkúta grammar school. Àwọn school dáadáa but wọ́n ti destroy gbogbo àwọn schools yẹn kò ní value system kankan mọ́. So as we go into the program, mo kí brother mi Jẹ́gẹ́dẹ́ Sunday, Mr. Akinremi Rántí, Abdullahi Isu, ẹ má ní sympathy fún Nàìjíríà lórí platform mi o. Tẹ́ bá ń ṣe Yorùbá nation tí bá post nǹkan kan tó bá ní Mr. Koiki ṣe wá post ilé mo ṣe ń blocking yẹn kò sí tó kàn mí wàá máa wá mi káàkiri ni. No, but èmi ò fẹ́ ká ní sympathy fún Nàìjíríà. Ṣẹ́rí tá bá ti ní sympathy fún Nàìjíríà kò ní jẹ́ ká débi tá à ń lọ. Lóòótọ́ yín tẹ́ wà nílé, there's little you can do right now, but tẹ́ lè ṣe ni pé ẹni tẹ́ bá sọ fún tó bá gbọ́ ẹ walk away, ẹ má kó làgò mọ́ yín lórí. In tó máa làgò mọ́ lórí ó fẹ́ dé tán. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣẹ́rí gbogbo àwọn tó ń fi yín rẹ́rìn ládùúgbò tó dàbí wọ́n fi ń rẹ́rìn wọ́n ẹ̀ tí rí nǹkan kan ṣégè nísìnyí ti mọ̀. So ṣégè yẹn ò ní dọ́dọ̀ ti yín kò ń ṣe pé bí ò ní pa yín, yes ìlú tó ṣẹ́ ebi máa pa àwọn èèyàn lówó, but the fact that ẹ̀yin ti wà aware nípa problem yẹn tá à ń discuss tá à ń mú wá fún yín ní gbogbo ìgbà àbọ̀dọ̀ mọ̀ yẹn nísìn. So ẹ̀yin ò ní need that kind of feelings púpọ̀ mọ́, but it is hard for money today. Owó le láti rí ní Nàìjíríà, kódà àwọn tó ń ṣe ògùn owó gan ọ̀rọ̀ owó le gan láti rí nínú Nàìjíríà nísìn. Ọpẹ́lọpẹ́ diaspora, ọpẹ́lọpẹ́ ìyẹn mo wá ń wonder pé sáwọn olóṣèlú yìí ṣé wọn ní kú láìpẹ́ yìí torí pé most of them have bulk money, owó tó ju owó lọ́wọ́ wọn. Ẹni tó lè gbé 1 billion lẹ̀ wà nínú Ogun State tó ń pè ní Yayi, wọ́n ní gbówó yẹn sílẹ̀. The same thing Londo, the same thing ní Lagos State tó lè fi sọ pé ó da ètò ẹ̀rọ oúnjẹ làwọn èèyàn nídìí nísìn, oúnjẹ káwọn èèyàn tẹ̀ lè ní okun díẹ̀. Torí ẹni tó bá jẹun, èmi náà ti jẹun, má bí mi pé kí ni mo jẹ, mo ti jẹun kí tó bẹ̀rẹ̀ program, omi ni kò máa fi step aside kó lè digest ẹ̀ wálẹ̀. So ẹni tó jẹun ebi á máa pààyàn, àrùn náà á máa lọ our people. Ẹni tó ń tajà gan kò róúnjẹ jẹ, owó làwọn èèyàn ní kọfí, ebi ń pa àwọn èèyàn. So mo fẹ́ kẹ́ fi sympathy sọ̀rọ̀ Nàìjíríà, especially when you are reading my post. Ìtọ́ bá fi pé ó kù díẹ̀ ká ìwọ walk away, èmi lè mímọ mí ní nǹkan tí mo post. Tó bá yẹ o lè comment, bá fi pé máa reply ẹ̀. Mo kí bàbá mi Ọláwálé Rahman, 1 hour into the program. Mo kí ìyá wa Ọlásùnkànmí, or brother wa rather, ó dà pọ̀ mọ́ ní picture tẹ̀ lò yẹn, Mujib, Alájà Olúṣọ̀gá, Alájagun, ẹ̀gbọ́n wa bàbá wa, mo kí yín. Ìgbà míì mo lè máa kí kẹrù pé Koiki ọmọ kékeré ni ẹ̀yin máa wọrí, Yorùbá ló ní kíkí. Just recently, many professionals even asking for helps now. I feel for them so much when they are not being given support. Mo kí bàbá Wálé Fádépè, mo kí gbogbo ẹ̀yin grandma tẹ̀tí wọlé lọ́tún lọ́sì. Keep the comment coming and I'll pick them as we go into the broadcast. Even though we are running multiple channels, I can tell you that I will pick your comment and I will appreciate you all. So ẹ má feel reluctant láti lè comment. Ẹ comment kẹ́yìn náà kí wa bàbá wa Fatai, bàbá wa Ṣẹ́gun mo kí yín, and Kabiru brother mi Mr. Sunday. Gbogbo báwa náà ṣe ń jókòó tẹ́ máa ọmọ bí Koiki ṣe ọmọ àwọn fresh o, èmi náà fẹ́ kẹ́ look fresh, but Nigeria ló affect gbogbo wa. Nigeria ni Ọmọbọ́lájí mo kí ẹ tẹ́ wà lórí Twitter space. Mo rẹ̀ kẹ́yìn tèmi tẹ́tí wọlé. 7 people are listening on the MixLR. They can hear me, they cannot see me. Ìyẹn ni ìjìnlẹ̀ máa fi ń parọ́ pé òun ní FM ní Turkey wọ̀ bíbà bẹ́ẹ̀ dà kọ́ fún ní license. Ẹni tó ní ìwé lọ́ fi fún ní license. So aláwọ̀ bàbá mo kí ẹ dáadáa, brother mi kò ní bàjẹ́ fún ẹ. Ògúnmọ́lá Games mo kí ẹ àtàwọn tí ó kù náà lórí program. Bàbá mi Lukman mo kí yín. Ṣé ká máa wọnú ètò yẹn lọ. Mo rí sister mi Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ top posting kankan. I want to start from there. Ṣẹ́rí Tinubu
Toshin DC gbogbo wa pé òun fẹ́ fix in Nigeria. I told you that Tinubu cannot fix Nigeria, but you know the benefit of that is that many people think Tinubu can still fix Nigeria, even though majority of us knows that that is not going to be possible. Nobody can fix Nigeria at this particular time. Èmi mo ń disconnect lesson quick but again. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. So let's go and look at what my beautiful auntie just celebrated. She 60th gonna celebrate me just few days ago. Dr. Oluwakemi Olunloyo. Bàbá ẹ̀ mọ̀wé pa ni. Bàbá wọn mọ ṣégèwé àwọn yẹn. Kódà Ọlọ́run fi kẹ́ wọn nídìílé wọn ni. 3 ṣé masters kan ló náà ní. Very, very intelligent. Ibẹ̀ láti máa kọ́kọ́ mu. Àwọn lè máa ti believe, there's few things I had discussed. The last time I spoke to her, if I'm right, what I'm party sọ̀rọ̀ lẹ́yìn tí mo kúrò Nigeria in 2021. But she man DM, I don't like disturbing her and she doesn't like disturbing. But àwọn kan tó bá mi sọ as a journalist, as a senior journalist and a senior PR, it's not for public consumption, but I've learned so much from her, and I've made use of those things that she told me after I went to Nigeria. Koiki, okay? To bá dẹ̀ need the serve, bá need me, èmi wà níbàá fún yín. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe fún àti gbowó. Ó nífẹ̀ẹ́ gbowó kò ń ṣe kékeré rárá. So mo kí sister wa Kemi Olunloyo, Dr. Kemi Olunloyo rather, you must always respect, that title because kò ń ṣe àwọn tó fowó rà o. Àwọn kan máa ń gba PhD tó ń fowó rà o. So ẹ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ page wọn ní ìtàn pè ní Kemi Talks. What I'm going to post the link 7 minutes ago. Anyone notice once I post video, the government suddenly act on it. Bill has been withdrawn. I guess you are all watch my video on TikTok. Certified Fools, August 14. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bí ṣe wọlé náà, ìyá wa Beauty àmọ̀ pé lọ́kọ́kọ́ sọ ó dà pé Koiki wọ́n máa ti withdraw bill pé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá nation wọ́n máa sentence sí 20 years kọ́ lọ́kọ́. Àwọn táwa fẹ́ sentence wọn náà fẹ́ sentence yìí ṣe rí pé àwọn olóṣèlú orí wọn pé mo kí Bishop Adesina mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí lọ́tún lọ́sì bẹ́ẹ̀ ni bóni Tinubu ti fẹ́ fix Nigeria. So and I think that is what Dr. Kemi Olunloyo ẹ̀yin tẹ́ wà lórí bí phone ẹ̀ nílé rí anything but I will be narrating what is shown. Tẹ́ bá fẹ́ máa wò ó gbé ẹ fẹ́ wo tó ń lọ ní background ẹ máa lọ sórí Koikimedia YouTube channel or Koikimedia Facebook or Koikimedia Oduduwa. So the reason why I decided to go multiple live is because sometimes I want to test, my internet service láti lè mọ̀ pé ó ń ṣiṣẹ́ to the extent mo ṣe fẹ́. So bẹ́ẹ̀ ni ojú ti tì wọ́n bẹ́ẹ̀ ni brother mi ṣe yìí bábì wọ́n jáde àwọn máa fún gbogbo wa àwọn kan ní Ìgbòho nìkan nínú kò ń ṣọ̀rọ̀ Ìgbòho lélẹ̀ okay Ademola Ọ̀gbẹ́ni I can't fix so. Nigeria can't work again. It cannot be fixed, Benny, definitely. Keep the comment coming. So this is Dr. Kemi Olunloyo stated 7 minutes ago. Anyone noticed? Beto bá ti sọ̀rọ̀. Ṣé dáhùn kan wà lóòótọ́ náà? Weight wọn ó lágbára kò ṣe the weight of Nigeria tí ó lè chief of staff Fẹ́mi Gbàjàbíàmọ́lẹ̀ tó sọ pé the weight of Nigeria only Almighty Allah can help Asiwaju carry it. Now, Dr. Kemi, #Tinubu step down. You cannot sentence Nigeria to 10 years in prison or pay 5 million fine for not reciting the national anthem. When you tell about the recite national anthem, Princess Awoniyi kò ń ṣe orí eléyìí ẹ máa lọ sí page multiple page ni o so kò ilé 13 wò mí gan kọ́kọ́ lẹ ti máa rí background o. So ẹ tún sá lọ sí the other one méjì ní Facebook tí mò ń run ẹ má bínú pé mò ń confuse gbogbo ilé ní àbí ó máa wá bẹ̀ èmi test internet services mi ni
torí owó tó ń gbà lọ́wọ́ mi mo fẹ́ mọ̀ bí ó ń ṣiṣẹ́. Thank you so much tẹ́yìn tẹ́wà lórí Twitter ẹ bá wa pín ètò. Now mo fẹ́ tún lọ wo àwọn nǹkan tí Dr. Kemi Olunloyo post. Ó ní Ọbásanjọ́ is in America. If you know, you know. Council of State call possibly the last one. Àní Nàìjíríà fẹ́ pín ọ̀nà tó fẹ́ bá pín tó bá yẹ kó Ọbásanjọ́ náà ló fẹ́ push nǹkan kan tó máa fi pín. Ṣé mọ̀ pé lánàá wọ́n ṣe Council of Elders àwọn former president ó dà ń parí Buhari ńbẹ̀ náà Mani Queen. Ṣé mọ̀ pé Buhari ò wá sí London látijọ́ tí Buhari ti di president. Yẹmí Fátókí mo kí ẹ ní gbogbo Lagos Island. Ògún Ṣẹ́gun mo kí Dr. Aliu náà send the article yẹn sí mi. Ẹ kú iṣẹ́ sà. Wọ́n ní Ọbásanjọ́ wà l'Amẹ́ríkà. Dr. Kemi ló ń sọ bẹ́ẹ̀ Kem Talks. Ó ní Ọbásanjọ́ is in America. If you know, you know. Council of State call question mark possibly the last one. Kí lẹ mọ̀ tó ń sọ yẹn Great Yoruba Nation mo kí ẹ Rẹ̀mí official brother mi mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń rọ́jú ẹ kú rọ́jú nínú Nàìjíríà ti àsìkò yìí àti tìgbà yìí torí Nàìjíríà tàsìkò yìí kò help anybody. Mo kí namesake Mr. Yomi Adeyemi Christ Foundation. The ministry great job, keep the flag flying. Ẹ ṣé gan ni ìjọ á máa kún ni àdúrà yẹn á máa gbà gbogbo tẹ́ bá ti ní lórúkọ Jésù á máa gbà ni inú bá ń ròyàn ni tẹ́ bá ní lórúkọ Jésù kó tó lu paracetamol á gbà ni. Tony Aegis mo kí ẹ ní gbogbo Belgium mo kí ẹ tẹ́ wà ní Canada ẹ má wá gbàgbé ká máa support wa bẹ́ẹ̀ ni grandma náà ti bínú tán wọ́n náà bomb bastard mo ní àwọn grandma méjì kan lọ́wọ́ kò ń ṣe grandma mi Awoniyi grandma méjì kan grandma yẹn ní Koiki gba lẹ́fẹ̀ẹ́ bọ́ sórí M1 orí M1 mo ní grandma M1 ọ ní bẹ́ẹ̀ ni M1 yẹn lèmi fẹ́ rí kẹ́ gbé fún wọn tán délẹ̀ gbogbo tó yẹ káwa ti ṣe nìyẹn tó tàn wá títí so kí lẹ rò pé Kẹ́mi Olúnlọ́yọ̀ ń sọ ní bíbá eléyìí náà mo ṣẹ̀rí eléyìí ni o eléyìí tẹ̀kọ́ mo fẹ́ fún yín but ó tún ṣe post eléyìí wọ́n ṣe post ní 2 hours ago wọ́n ní Ọbásanjọ́ wà ní Amẹ́ríkà pé probability ni o Great Yoruba Nation mo kí ẹ brother mi probability wà pé this could be the end of the final Nigeria. Ṣé mọ̀ pé lóòótọ́ mo máa ń sọ pé a fẹ́ bọ́ sórí M1 bọ́ kò sí bá ṣe lè bọ́ sórí M1 ẹ tún máa padà sórí round table náà ni so bóyá àwọn ìgbésẹ̀ kan wà tí bàbá Ọbásanjọ́ náà ń tì ọmọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ àmì kólúkálukú máa lọ ti ẹ̀ járe I don't know èmi ò ní evidence yẹn but gbogbo tó máa mú Nàìjíríà kó pín òun làwa fẹ́ kódà bí Tinubu náà bá ní ó ti yá nísìnyí kó o máa bá wa pín ìgbà mélòó a máa yí ringtone ní wàá yí ringtone yẹn padà kódà òun ni màá fi ṣe wallpaper lójoojúmọ́ kódà máa lọ ṣaṣọ Tinubu màá wọ̀ pé Tinubu for Yoruba Nation but kò tí ì fún wa ní signal yẹn signal tó sì ń sọ ni pé òun fẹ́ fix economy tó ti dead so ẹ̀yin èèyàn kí lẹ rò pé rí sí ọ̀rọ̀ tí ọba ńlá Ọlálẹ́yẹ Paul mo kí gbogbo ẹni tẹ́ ń bẹ ní ìlú Èkìtì Ọládèjì Michael wọ́n ní vision started Joseph story bẹ́ẹ̀ ni ìyẹn Bible verse mo dẹ̀ kọ́ sí ni o the 7 cow abẹ́rẹ́ ọlọ́run báyìí tó mo kọ́ dẹ̀ sí ni 7 cow ugly wá gbé èyí tó fàtì mi kí lẹ rò pé wá ṣẹlẹ̀ ẹ̀yin tẹ́ jẹ́ Christian ẹ bá mi ṣàlàyé ẹ̀ mo kí mọ́mì mi ìyá dáadáa Títílọlá Shaw mo máa kí ibẹ̀ ṣe ń wọlé torí pé mo wà calm nírọ̀lẹ́ yìí mo dẹ̀ fẹ́ ṣépè púpọ̀ mo dẹ̀ fẹ́ kẹ́ gbádùn program yẹn a dẹ̀ fẹ́ kẹ́ máa rò pé program elépè lélẹ̀ so màmá kí ibẹ̀ ṣe ń wọlé láti lè appreciate yẹn tí bá wá kí ẹ lè signal pé Koiki má gbàgbé mi náà wà níbí báyìí mo mọ̀ pé ó busy ni bọ̀ rántí pé mi náà ń bẹ níbí báyìí mo kí gbogbo alẹ́ nǹkan sí o kò ní bàjẹ́ fún wa ẹ kúrọ̀lẹ́ gbogbo àwọn tá a ti ṣiṣẹ́ lọ lọ́tún lọ́sì ẹ̀yin tẹ́ ti ṣiṣẹ́ lọ́spítù ẹ má wàá gbàgbé pé ní October 12 nílùú London òun láti máa ṣayẹyẹ rally fún olóyè Ìgbòho àwọn tó ń béèrè pé kí ni purpose rally yẹn kò ń ṣe anything more than the fact that a fẹ́ fi appreciate ọ̀rọ̀ Yorùbá Nation kẹ́kẹ́ of course ó ti gbórí wọlé àwọn míì ò ń get notification ní kíákíá màá suggest pé bóyá kẹ́ subscribe sáwọn platform míì especially MixLR because MixLR yẹn ò ní kankan ṣe pẹ̀lú YouTube àti Facebook so when I go live ẹ lè rí notification níbẹ̀ or sometimes bóyá kẹ́ unfollow kẹ́ tún follow padà I don't know but mo mọ̀ pé àwọn
globalist ni wọ́n reduce content wa wọ́n jẹ́ kó travel bó ṣe jẹ́ kó rìn lóòótọ́ ó rìn but kò rìn tó bí ṣe fẹ́ bò mo dúpẹ́ fọ́lọ́run tá bá lọ wo àwọn videos wa mo kàn fẹ́ kẹ́ wo these are all the videos I've done èyí tí mo ń ṣe lọ́wọ́ nísìn méjì ni èèyàn 186 ń wò níbì kan èèyàn 89 wò níbì kan so it's a good number èyí tí mo ṣe nínú mọ́tò nígbà tí mo wà ní ìgboro 6 minutes èyí tí mo ṣe lóru mo ti ṣèkan lóru èní ní aago mẹ́ta títí dago mẹ́rin ó gbóná hot yẹ pẹpẹ ni kẹ́kẹ́ òkúz mo kí ẹ gbogbo ẹni tẹ́tí hustle lọ ní nàìjíríà náà kò easy but ọlọ́run kó jẹ́ kó easy ni pé ká kúrò ní nàìjíríà mo kí prince ọlárìnwájú abisogun mo kí gbogbo ẹni tẹ́ wà ní dublin now ẹ rí pé we are doing very good at least an average 4.6k views wọ́n wo fídíò wa lórí channel kan èyí tí mo fi dúpẹ́ fáwọn ọba Kogi àti Kwara about 11k so we are not doing very bad on our channel and many people are still looking for me because wọ́n mọ̀ bí tí mo wà mọ́ látara pé wọ́n ti yọ wọ́n kúrò ọ̀ bóyá èmi ni mo yọ wọ́n látara bóyá àgbà tí wọ́n listen sí mi and I don't beg anybody but mọ̀ sí mi ni má máa sọ bẹ́ẹ̀ má máa sọ pé ò beg anybody máa bẹ̀ wọ́n kọ́ wá wo program ẹ̀ so mo dúpẹ́ fẹ́yìn tẹ̀ ń wo program mi. Brother mi yẹmi ni I don't get notification on Facebook anymore. Facebook yẹn tẹ bàjẹ́ gan. With the total numbers of people ta ní lórí Facebook kò jẹ́ ká máa suffer pé rí notification. Lórí channel mi kan lórí Facebook we have lórí eléyìí nísìn ń bọ̀. Lórí Koiki ìyẹn tó jẹ́ page I have 100,000 followers. That means pé 100,000 people lè kó máa wo program yìí. So yẹ kí Facebook send notifications sí gbogbo 100,000 yẹn but what they've done is they've reduced it. Thank you Jesus mo kí ẹ káàbọ̀ sórí ìkànnì wa mo kí Alhaja Eleha TV. So how can I have on one page 100,000 followers yet you are not getting my notification? Ẹ jẹ́ ká wá lọ sórí Koikimedia gangan. Koikimedia have 369,000 followers. 369,000 followers ló ń bẹ lórí Koikimedia lórí Facebook. So you wonder why the message is not going down is because our message has been reduced drastically. But it's okay. Àwa kọ́ la ní platform. Àdẹ̀ gbọ́dọ̀ jà sí yẹn púpọ̀. But mo mọ̀ pé lọ́jọ́ iwájú wọ́n ní orúkọ tíyàn bá máa fọ́ọ̀mù ẹ̀ èèyàn máa ṣe kí ni èèyàn á gbé pamọ́. Mr. Jaye TV ẹ ṣé gan ni káàbọ̀ sórí ìkànnì wa mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní different platform. Abdulkareem mo kí yín àwọn tó wò mí láti Kano Kaduna Sokoto mo kí yín. Adeosun Timothy thank you Jesus ẹ ṣé gan ni. So let's move forward torí àsìkò torí data máa bond gan fẹ́yìn tẹ́ wà nílé ẹ má bínú tó bá yẹ pé ẹ lè máa download ẹ ní kẹ́ lọ wò later it's okay. Humanity is love thank you so much. Just watching you now long live White Lion ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o mo rẹ̀ ní bàjẹ́ lọ́wọ́ yín ní dalẹ̀ yín gbogbo bí tí bá wà tó bá ní wọ́n fẹ́ dalẹ̀ ọmọ Yorùbá máa bọ́ máa wá sọ fún yín but for now there's nothing like that. So ẹ má jẹ́ kí gbogbo rúmọ̀ kan tó rúmọ̀ kan mo ní èmi àti bàbá ṣì wà nù meeting kan lánàá meeting ọ̀tọ̀ọ̀tọ̀ tó yàtọ̀ complete different meetings. So ẹ má ẹ̀kẹ́ni kankan sọ fún yín pé Yorùbá nation tó ń ṣe yẹn ẹ dẹ̀ bá wa follow brother mi Mr. Jaye TV èèyàn Koikimedia ni ẹni tí bá ti ní kẹ́ bá mi follow ẹ̀. So ẹ má ẹ̀kẹ́ni kankan sọ fún yín pé bíi parlour talk ṣé olóyè ti dé ó ti kúrò. Yes àìtí jáde because strategy gbọ́dọ̀ jáde tabaníká jáde kọ́ ni problem but a fẹ́ jáde pẹ̀lú strategy a kò fẹ́ jáde gbùrùgbùrù ká má tún mọ ibi tá à ń lọ ó yẹ yín nísìn. So gbogbo yẹn ó wà very very important. Èmi mo ní tí bá ti ń ṣe program kọ́ máa bá mi fi sílẹ̀ kankan oyin ta fi ń gbowó kọ́lé sílé Koikimedia kó lè expand. Ẹ rántí pé Metro newspaper 980,000 ló ń print. So mo bẹ̀ yín ẹ dá sí mission yìí. Ẹlòmíì wà lóòótọ́ mo kì í fẹ́ sọ pé à ń ṣe charity ní bíbá but mo ń gbìyànjú wọn wá tí mo lè ṣe and I will not stop doing it. Ẹlòmíì wá bá mi màá ní mo ní ẹlòmíì dẹ̀ máa wá màá ní mo ní. So but ìyẹn ò lè help current situation. Internet nípa fẹ́ government tó ń ṣiṣẹ́ government tó máa represent wa
government tó máa stand fódodo, government tó yẹ pé security ẹ̀ rántí pé security la sì ń sọ̀rọ̀ ilé nísìn tí security yẹn mo ṣe ń wọṣọ sójà títí wíìkì yìí ọṣẹ sójà ni màá máa wọ̀ ó dẹ̀ máa gbóná láàrin méjì ẹ̀ mo fẹ́ ṣe láìkì aṣọ tí mo wọ̀ yìí má lọ wọ́ọ́rọ́ ẹ̀ Nàìjíríà o torí pé wọ́n value tó ń pè ní military wear kéèyàn wọṣọ military èèyàn fi ń pọ́n military léni tó nífẹ̀ẹ́ wọn mo kíyà mi Christina mo ti rí látẹ̀ nǹkan Tolúwa láṣẹ ìyá dáadáa kọ́lọ́ máa foríjì brother wa Kẹ́hìndé Tolúwa láṣẹ grandma nìyẹn o tẹ́ ẹ̀ bá mọ̀ wọ́n grandma tọmọ wọn ṣaláìsì nínú bomb blast kò dá kí n máa rán wọn létí bẹ́ẹ̀ yẹn but kò sí nǹkan tá a máa ṣe sí wọ́n ti gbà fọlọ́run. Please stay with your wives and children at the moment. They have missed you for nearly 4 years. Bẹ́ẹ̀ni grandma ni má lọ́lé o Koiki má lọ́lé rárá o grandma bọ̀ mo ìdí lọ́lé náà ó ti tó jọ́ mẹ́ta tí mo ti lọ́lé bọ̀ àti ìgbìyànjú pa fẹ́ lọ nísìnyí anyway mo kí lẹ́ẹ̀kan sí ẹ bá tún kí grandma Ṣèyí Mákindé ò tí pé màmá yẹn látijọ́ tí ọmọ wọn ti ṣaláìsí nínú bomb blast Ìbàdàn àwọn bomb bastard kò ní bàjẹ́ fún yín ìyá yẹn tí wọ́n á múnú owó tó sí wọ́n fi ń wọ̀ ní kí wọ́n tọrọ owó lọ́wọ́ yín o ilé wọn tó bàjẹ́ ní bomb blast yẹn wọ́n tún wá múnú owó níbí báyìí wọ́n ń sẹ́ndẹ̀ sí Nàìjíríà láti fẹ́ fi túnṣe kò ní pọ́ fẹ́ gbé níbẹ̀ àwọn èèyàn náà la fi ṣàánú iná ṣáni ṣàánú náà rí gbé ẹ̀gbọ́n mi bọ̀ ẹ ti sá lọ tó jọ́ mẹ́ta máa fáìn yín o Ọmọgbọ́láhàn Albert máa rin lórí Instagram mo rí látijọ́ yo ṣé project yẹn ti bọ́ sí ni ṣé náà àwọn kan bá ti gba project báyìí nílò àwọn kan náà máa ń gba project manager tó kí lẹ́ẹ̀kan sí ẹ yẹ ká continue torí àsìkò mo dẹ̀ fẹ́ ká tó wà ní Nàìjíríà kó má jàǹfààní nǹkan tá à ń sọ nígbà tá a bá ń sọ̀rọ̀ so mo fẹ́ béèrè pé ṣé ìrìn tó bá sọjọ́ rìn lẹ́nujọ́ mẹ́ta yìí ṣé rìn pé kó pín Nàìjíríà ló rìn àbí rìn ta rẹ̀ torí pé Dr. Kemi náà máa ń ní intel tó pọ̀ gan ó gbóná gan ni kò ń ṣe kékeré o so ó sọ fún wa nísìnyí pé this council ẹlòmíì ọmọ tán pè ní council of state o ẹ jẹ́ kí lọ mú jáde council of state ṣẹlẹ̀ lánàá ní Nàìjíríà lákọ̀ọ́kọ́ kí ló ń pè bẹ́ẹ̀ a council of state is a governmental body in a country or a subdivision of a country with the function that varies by jurisdiction. It may be the former name for the cabinet or it may refer to a non-executive advisory body associated with the head of state. So lánàá ní Nàìjíríà there were council of state meeting tí Jagaban ló lead it. So mo fẹ́ lọ mú fídíò yẹn jáde bí akákọ̀ọ́ rí gbogbo wọn. So this was the council of state. So ẹlòmíràn ṣe rí níbí báyìí mo fẹ́ ká parọ́ o in tó ò bá yé yín ẹ fi sí comment section tí bá pìkẹ̀ má ṣàlàyé ẹ̀ mo fẹ́ jẹ́ ká jọ gbádùn ara wa àròlé ló máa ń sọ bẹ́ẹ̀ àròlé a máa gbádùn ara wa níbí báyìí mo like àròlé 1010 kọ́lọ̀ máa wà pẹ̀lú ẹ̀. ẹ̀gbọ́n mi triple rs ní ṣé a lè trust Ọbásanjọ́ ṣá ṣé a lè trust Gowon nìyẹn àti Abdulsalam àwọn ò lè make ẹ̀ wá síbẹ̀ so àwọn join by Zoom mo mọ méjì tó kù náà ó rà pa bíá nìyẹn so council of state yìí ó jẹ́ k'Ọbásanjọ́ wà ń bẹ̀ lánàá mo mà kíyà dáadáa Sumbo i'm sure pé Sumbo lórúkọ yẹn mọ́mí àbí because s ló yẹ kó jẹ́ bí èmi dẹ̀ ni mo mix ẹ̀ tẹ́fí Fombo because mo mọ̀ pé Sumbo ẹ jẹ́ kí mọ̀mọ́ mi kí n lè náà ṣẹ̀dá mo kí n yẹ káàbọ̀ sórí ìkànnì wa ẹ bá ń kí gbogbo àwọn ọmọ ẹ kàn yọ̀yàn lẹ́nu nínú sọ́mà yìí múra pé máa tì wọ́n lọ sọ́dọ̀ àwọn girama kan kọ́ máa bá ń tọ́jú wọn kí n lè ráyè nulẹ̀ mo ń ṣeré ni mo kí wa I just want the program to be a bit relaxed today okay so mo kí àwa Rachel ẹ káàbọ̀ sórí ìkànnì wa now tó o bá mọ tán pè ní council of state meeting ẹ jẹ́ ká gbọ́ yẹ à ní play gbogbo 30-minute video yìí ẹ̀yin tẹ́ wà lórí other platform ẹ ní lè rí video yẹn but ẹ máa follow ẹ but tó bá yẹ pé fẹ́ máa follow video gbogbo tí mò ń show ní background á jẹ́ pé ẹ máa lọ sí another Facebook tí mò ń run tó yàtọ̀ sí ìtẹ́tí wò mí tẹ́ rí kankan tó yẹ pé background Ìgbòho ń bọ̀ London nìkan lẹ́ ń rí so because I'm running multiple channel this afternoon èmi náà test mi ká dúpẹ́ fọlọ́n so ẹ jẹ́ ká gbọ́n tí wọ́n sọ àwa ẹ̀gbọ́n mi triple r ní pé ṣé a lè trust Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ pé kó pín Nàìjíríà àti pé kí ló dé tó ṣe ń ronú sí bẹ́ẹ̀ nísìn ṣé torí pé Tinubu wà níbẹ̀ ni ṣé nǹkan kan wà tí Tinubu náà fi fà lẹ́pọ̀n ṣe hàn pé Tinubu náà nísìn wà nínú orí oyè báyìí bí a Buhari ò lè ṣàwọn nǹkan kan
torí a máa kó máa lọ step tó ẹ̀rùn pé general to general àwọn méjèèjì but Tinubu ò kì í ṣe general òun ṣe military bóyá ó ṣeé ṣe kó lè ní kó lọ investigate energy sector tí Ọbásanjọ́ tán ní $16 billion ló sọnù ó sọnù ní o àmọ́ wà ó dà pé tèmi ti dry ẹ jẹ́ n sáré ǹdẹ̀ máa mọ́ mi sí àwọn àbínú sí mi kúkú sanwó fún mi àwọn ilé tí mò ń lo ní wọn báyìí orí gan lẹ́yẹ kí n máa lò. Yorùbá nation is not negotiable bẹ́ẹ̀ ni èmi ò ní jókòó síbi tó ti máa negotiate Yorùbá nation fún against ọmọ Yorùbá láyé kò sí nǹkan tó jọ. So ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ máa mute mic mi ká kọ̀ gbọ́ snip view díẹ̀ nípa nǹkan pè ní I'm watching you from Abuja báwo l'Abuja lálẹ́ àwọn Abuja girls ń kọ́ ń bẹ̀ àwọn Serekode wọ́n náà pọ̀ nínú Abuja àdúrà yẹn á máa gbà sí lọ́hùn ni gbogbo gbà tí wàhálà bá máa bẹ̀rẹ̀ ẹ̀yin ò ní sí níbẹ̀ torí wàhálà máa bẹ̀rẹ̀ àwọn northerners náà máa forí Tinubu fàgbọ́n èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ìdòwú ẹni afẹ́ ni we need to trust we don't need to rà pé we don't let know ṣé ẹ fẹ́ ni we need to trust ni we need to trust anybody Mr. Koiki ṣe ṣọ́ pé nǹkan tẹ́ fi sọ nìyẹn àbí we don't so òyìnbó burú gan báyìí àwa dẹ̀kọ́ la ní so ẹ má worry tẹ́ bá ṣe mistake èmi náà máa ń ṣe mistake mọ̀ sí mi máa ń correct English mi all the time so ẹ má worry pé mo type nǹkankan kò correct àwa kọ́ la ní English but ẹ bá kọ́ ní Yorùbá gan pé èmi náà máa ń struggle láti kà so ẹ má blame ara yín àwa mọ̀ sí mi lọ sí ìrìn àjò kan láìpẹ́ gbogbo ilẹ̀ mọ̀rìn àjò yẹn àní láti fi máa elaborate yẹn on our way coming back to London wọ́n dé France France tọ́dé yẹn ẹ mọ̀ káwọn èèyàn sọ English so tó bá sọ English wọn náà wọn no English so ẹ má jẹ we don't need to trust anybody okay ọ̀dà wọn ni ká má trust any so but tí Ọbásanjọ́ bá padà sọ pé kọ́ pín Nàìjíríà kọ́ kí la máa ṣe sí yẹn ṣèbó favour wa náà àbí ó favour wa gbogbo tó máa pín Nàìjíríà láfẹ́ gbogbo tó máa da Nàìjíríà rò lèmi fẹ́ Koiki má máa gbàdúrà bẹ́ẹ̀ yan àní Nàìjíríà ti dàrú tipẹ́ náà ẹ jẹ́ ká gbọ́ state of the council meeting yẹn ká wá padà sórí ọ̀rọ̀ tí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ń sọ. ẹ má bínú èmi mo pọ̀sẹ̀ now ẹ̀yin ọmọ Yorùbá ẹ súnmọ́ bíbá ṣe rí ìtẹ̀kọ̀rọ̀ra rí ìtàn pè ní tí ìbá gẹ́tì Yorùbá yẹn dáadáa ẹ bá mi kọ́ sí comment section ìgbà ò lọ bí òréré tí wọ́n ní tí ọba àwágan tá à ń lò bàbá ẹ̀ a gbọ́dọ̀ lò dáadáa kó má bàbà jẹ́ torí pé tíjọ́ kan tún máa wà àwọn náà tún máa jókòó àti máa nígbà tèmi náà máa ń ṣe mídíà tí máa ń pariwo adépọ̀ àti ìwà Yorùbá nation ẹ fún mi lẹ́mú bẹ́ẹ̀ yẹn ó yá ìyá ó yá fún mi lẹ́mú kó wá fọwọ́ ra kùn mi kó bá ń ṣe àwọn ìkànnà ẹsẹ̀ mi ìyá ti dàgbà díẹ̀ nígbà yẹn náà ìyá wà nínú abúlé ní Ìjẹ̀bú Òde àbí kí n lọ gbé lọ́nà Èkìtì tí mo dẹ̀ mọ̀ pé Fúlàní ò ní máa pa mí ẹ pé tí bá jókòó bá mi mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ní wò mí pẹ̀lú satellite hey hello how are you I love you ìyá dẹ̀ máa sùn kódà máa sùn sínú àbà. ẹ rí Jonathan níwájú ẹ wo Buhari lẹ́yìn bó ṣe máa rí fún Tinubu náà nìyẹn tó bá succeed ìjọba yìí that means pé Tinubu náà máa lọ ẹ gbọ́ mi dáadáa ṣẹlẹ̀ yìí tẹ́ ń sọ pé àfẹ́ mo kí bàbá mi Kẹ́hìndé Hosseini Salami ẹ̀yin tẹ́ ń sọ pé àfẹ́ Yorùbá nation àfẹ́ Yorùbá nation okay we agree àfẹ́ Yorùbá nation kí ló dé tẹ́ ẹ fẹ́ gbọ́ Chief Sunday Igboho's voice níbo lẹ́yìn tún já sí báyìí ẹ̀ẹ́dẹ̀ ń ṣàlejò wa kí lẹ́ fẹ́ gbọ́ so voice tèmi tẹ́ ń gbọ́ kò tí wà enough tó kí n pe olóyè ìyẹn máa tẹ́yìn lọ́rùn báwo lè ṣe máa ń ṣe báyìí ṣé gbogbo ìgbà lẹ máa ń gbọ́ voice Joe Biden ẹ̀ ń gbọ́ voice Koikimedia ẹ̀ mọ̀ pé ti gbọ́ voice olóyè mo ní ṣe program sọ́tàn ní rìkọ́dẹ̀ ẹni ẹ fi gbọ́ voice olóyè ẹ má ṣẹ̀mí lẹ́yìn ìrọ̀lẹ́ yìí ẹ̀ẹ́dẹ̀ ń ṣàlejò mi lórí platform ilẹ̀ fi gbọ́ voice olóyè fún olóyè náà làwọn fi máa fà bí pọ̀nmọ́ káàkiri bẹ́yìn ẹ ká respect bàbá yẹn náà ó ní private life. now ẹ wo Buhari lẹ́yìn ẹ wo Jonathan níwájú ìjọ kan náà máa ń bọ̀ bí Tinubu ṣọdún mẹ́jọ bó ṣe máa rí náà nìyẹn so why now tí a fẹ́ kú sínú Nàìjíríà torí Tinubu because one day bó Tinubu náà ṣe máa tọ́ máa pè wá fún kò tẹ̀ ní by that time náà kò tẹ̀ ní sí Nàìjíríà mọ́ náà lágbára Ọlọ́run àdúrà tèmi nìyẹn this is the reason why mo kí bàbá wa Bíọ́dún Adébùsọ́lá this is the reason why we are crying out every day that we need to get the hell out of Nigeria
ṣe jẹ́ ká continue video yẹn mo kàn fẹ́ kẹ́ wo ṣe rí pé Jonathan ló wà níwájú ẹ̀yin tẹ́ ẹ̀rẹ́ má wọ́rì ìyẹn mo ṣe ń ṣàlàyé fún yín Buhari wà lẹ́yìn dead or alive ṣé bàbá. Buhari ló wà níbẹ̀ nígbà kan Buhari ló wà níbẹ̀ nígbà kan Buhari náà tún wá dẹni tó ń dúró kí Tinubu wọlé dé ṣé mọ̀ pé if tá a bá tètè máa pariwo pé ká kúrò Tinubu á hand over power padà fún north kò dẹ̀ sí nǹkan tá a máa ṣe sí that is mo kí brother mi Dizzy Man 123 that is the reason why we can't take any chances pẹ̀lú Tinubu because àmọ́ hidden agenda àmọ́ kódà àmọ́ tí Tinubu stand fún ta ló mọ̀ tí Tinubu stand fún restructure regional constitution economy Yoruba nation kí ni president Tinubu stand fún ó máa fix ilẹ̀ Yorùbá fún wa let's go back to the video 6:22 p.m. local time from London ní 14 August 2024 Koikimedia live. In tó fẹ́ torí ẹ̀ parẹ́ bó fẹ́ jẹ president náà nìyẹn. This is exactly ní tí Tinubu ṣe fẹ́ sọ pé òun lòun ló kàn kò kàn ọmọ Yorùbá. Ó fẹ́ proof fún Fúlàní pé òun náà lè débẹ̀ Ọlọ́run dẹ̀ gbé débẹ̀ there is no doubt about that. Èèyàn kọ́kọ́ ló gbé débẹ̀ torí oríga rẹ̀ wọlé ni but ohun Ọlọ́run Elédùmarè ló gbé débẹ̀. Bóyá ó máa wá ohun Elédùmarè kó parí tenure yìí time will tell. But in tó fẹ́ ṣó gangan náà lélẹ́yìí pé Buhari bá débẹ̀ èmi náà lẹ́tọ̀ọ́ láti dé bíbáyìí. Bí Jonathan bá lè débẹ̀ ta ni Jonathan èmi náà lẹ́tọ̀ọ́ láti débẹ̀. Ṣẹ́ni pé gbogbo wọn dé ibẹ̀ before òun ló gbọ́dọ̀ jẹ́ the last person tó máa wọlé àwọn tó kù ti gbọ́dọ̀ wà lórí ìjókòó. Now tẹ́ bá wo body language Shettima ní the other side Shettima náà ń gbàdúrà pé Ọlọ́run jẹ́ kíkú pa Tinubu èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ ní tí Shettima ń sọ nìyẹn. Pé kọ́lọ̀ mú ikú pa Tinubu torí bí Tinubu bá kú lọ́wọ́ yìí bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí Shettima di president straight away. Are you with me? Ṣé ẹ̀ ń follow program yìí? Ṣé ó ní meaning? Ṣé rántí pé bóyá ẹ rí body language yẹn ẹ jẹ́ kí n rewind ẹ̀ sẹ́yìn sí ẹ̀. Ẹ máa wo body language. Ẹ wo Shettima. Ṣé mọ̀ pé Shettima náà ń gbàdúrà nínú ọkàn ẹ̀ pé Ọlọ́run bá pa Tinubu jáde kémi lè tètè débẹ̀ torí pé ojú ń kọ́ àwọn northerners ìyẹn ló ṣe lọ erupt ọ̀rọ̀ Russia flag jáde kò ń ṣojú lásán it is a deliberate act ni àwọn ọmọ northerners sọ pé Tinubu kò sí nǹkan tó lè fi wá ṣe we will run the Russian flag right inside ẹ jẹ́ ká gbọ́n tí arábìnrin fi sọ DW àwọn German ló ní ẹ farabalẹ̀ ẹ̀yin tá à ń bá sọ̀rọ̀ mo kí yami Grace Olúṣòótọ́ ẹ̀yin ọmọ Yorùbá mo tún mọ̀ ń bá sọ̀rọ̀ àbínú sí Tinubu àwọn ò bá Tinubu jà ẹni Koiki ló sọ bẹ́ẹ̀ àmọ́ ikú fẹ́ pa Tinubu látara Shettima ikú fẹ́ pa Tinubu látara Shettima ẹni ni mo sọ bẹ́ẹ̀ tó bá rí ìjọba ìṣedélẹ̀ tán ohun Elédùmarè ni ẹ gbọ́n mi ọmọ Yorùbá ẹ sọ fún Ṣèyí Tinubu pé bàbá rẹ̀ wọ́n lè gbé orí bàbá rẹ̀ padà wá sí South West bó ṣe pẹ́ MK Abiola kò pọ̀ jù. These people don't care whether you are who or you are not who. Wọ́n padé léegi wá. Wọ́n ṣe mọ sọ pé Abiola ò ní lọ́wọ́ ṣe mọ táwọn èèyàn mọ capacity MK Abiola. Ẹ̀mí tó pè ní MK Abiola mọ̀ ní kúdí owó wọ́n pàṣẹ Abuja kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ìgbà yẹn ló yẹ kí Yorùbá ti pull out kúrò ní Nàìjíríà but olè táwọn Tinubu olórí burúkú yìí náà fẹ́ jẹ àwọn bomb bastard
ó ní ó dá ibà pa Abíọ́lá èmi máa débẹ̀ ó ní tẹ́ bá pa Abíọ́lá òun máa débẹ̀ òun máa sacrifice kódà òun lè fọmọ òun lè fọmọ òun bọ̀gún torí ẹ̀ torí wọ́n ti dífá oríṣiríṣi fún Tinubu àwọn babaláwo àwọn tó ń ṣàdúrà fún àwọn àfáà tó jókòó sínú ilé ẹ̀tọ́ wà lórí awọ wọ́n máa deliver message fún pé bàbá ẹ máa débẹ̀ bọ́ àwọn kankan máa bá lọ á ní kó ṣẹlẹ̀ ọmọ Yorùbá ní gbogbo wa mo kí láti United Arab Emirates àwọn èèyàn fọ́dọ̀ program wọn ti wà distracted àdẹ̀ tí ìgbọ́yàn síta torí tó bá yẹ pé mo gbọ́yàn síta nígbà wo bí ẹ máa dàrú nísìn ẹ má bínú ìyá mi mo ní Tinubu ẹ wo Shettima ní bíbà olórí burúkú ẹ òun dà fídíò yẹn dà ẹ wo Shettima ẹ wo bí òun náà ṣe dúró kí lẹ rò pé ó ń wà lẹ́mìí Shettima tó jẹ́ ọmọ àwọn kan ní Kànúrí ni àwọn kan ní Fúlàní ni àwọn kan ní Haúsá ni but whatever it is kò kí ń ṣọmọ Yorùbá kò lè nífẹ̀ẹ́ Tinubu délẹ̀ àwa gan tí nífẹ̀ẹ́ ara wa délẹ̀ ni ṣáwa gan tí nífẹ̀ẹ́ ara wa délẹ̀ now ǹjẹ́ yìí náà mọ̀ nísìn pé inú ewu ni gbogbo wa wà we are all in danger because do you still want to be known as Nigeria after tí Tinubu bá ṣe tán ṣe mọ̀ pé disaster ló máa jẹ́ ṣá mo kí bàbá mi mo kí grandma lẹ́ẹ̀kan sí Christina SK Tolúwaláṣẹ wọ́n ní Shettima bá gba tó bá mo fẹ́ ka Yorùbá wọ́n ní bí tí Shettima bá gbádárú ikú fún Bọ́lá ọmọ Shettima ń kọ́ àbí Yorùbá yìí náà nìkan náà kó ṣàánú wa ẹ ṣàmúṣe káàdì nínú kọ́mẹ̀ntì ẹ ti gẹ̀tẹ̀ mo kí dádì mi Ìdòwú Samuel bàbá mi Sunday Afọlábí we are here telling us that we love Tinubu so much gbàdúrà kú fún but ó ti fọwọ́ rẹ̀ fi ikú sí rẹ̀ lọ́wọ́ báyìí ẹ wo fídíò yìí ẹ wo body language Shettima ṣe mọ̀ pé Shettima kì í rẹ́rìn Emmanuel ní this program is hot Ọlọ́run kò hot mo fẹ́ kó calm ni ìyẹn mo ṣe tan fan sórí tí bá fẹ́ kó hot máa pa fan máa tilẹ̀kùn mọ́rí máa ṣe gbogbo á máa gbóná gbódógbódó Kevin ni how do you read Shettima's mind? Do you want me to show you another image of Shettima? Do you understand that this Shettima also have an agenda? The same way Tinubu has an agenda, he also has an agenda. Now Jonathan àti Buhari ti débẹ̀ so ti lọ whisper fún Tinubu pé àwọn the former president wọlé now ẹ jẹ́ ká wo fídíò yẹn ká tó padà sí flag Russia yẹn níbí báyìí máa pause máa mute mic mi mò ń bọ̀ lẹ́ẹ̀kan sí ẹ má bínú ẹ̀yin tí ẹ wà ní channel bíbá ẹ má bínú lẹ́ẹ̀kan sí tẹ bá fẹ́ rí gbọ́n tí mò ń show yẹn ẹ máa lọ síbi tí mo ti ń show lórí software because mo run multiple channel that's the reason why you are not seeing anything ẹ̀yin tẹ́ wà lórí bíbá tí fídíò Olóyèdé náà ń show lẹ́yìn mo kí gbogbo alẹ́ nǹkan sí. èmi fẹ́ kọ́ mú mi ní èmi gbà wà gbọ́ anthem sí tó kàn pẹ̀lú anthem sọ yẹ ká fast forward ẹ̀. now ẹ wo ta ló mọ bọ̀bọ̀ yìí ta ló mọ máa yìí Délé Aláké nìyẹn. gọ́ọ̀mẹ̀ntì dùn gan ẹ̀mọ́ tó ń pè gọ́ọ̀mẹ̀ntì ni ó máa ẹni tí Ọlọ́run gbọ́dọ̀ fi nǹkan sẹ́mi ẹ̀ tí kò ní darapọ̀ mọ́rú jìbìtì báyìí orí ẹ̀ mo rántí gbà táwọn kan akọ́ bẹ̀rẹ̀ wọ́n ní ìwọ náà ní price bàbá ti kówó fún yín nísìnyí pé máa lọ shut up mo ní bàbá ti kówó fún wa wọ́n ní kò sẹ́ni tó ní price
mo ní price owó kọ́ lọ́ máa fi fà wá, wọ́n máa dẹ trap obìnrin fún wa ni. Ìfádẹ́ ti sọ yẹn fà wá, àwọn babaláwo ti sọ, Jésù Kristi ti sọ fún mi, Ànábì sọ pé sá fún àwọn obìnrin. Ọ̀rọ̀ owó kọ́ lọ́ máa fi trap wa, ntọ́ lè fi trap wa, obìnrin wà nínú ẹ̀. Ẹ wo Délé Aláké bó ṣe ń rẹ́rìn-ín múkẹ́lẹ́, mo ní gbádùn ẹ̀ dáadáa, but it is a temporary place. Délé Aláké ẹ̀gbọ́n mi, ẹ make sure pé ẹ gbádùn gọ́ọ̀mẹ̀ntì yìí, but it is a temporary place tí kò favour ọmọ Yorùbá, but ó favour ìwọ àtàwọn tẹjọ jẹ́ cronies. Àwọn tó bá mọ Délé Aláké nísìn wàá máa lọ́bí oríṣiríṣi nǹkan, tó bá dẹ̀ jẹ́ni tó lawọ́ dáadáa, oh yes, wọ́n gbọ́dọ̀ gbádùn ẹ̀. Owó gọ́ọ̀mẹ̀ntì ló dùn náà jù, government money. Owó ìjọba ló dùn náà jù torí pé kò wà accountable for anything bíi ti Nàìjíríà àti Áfíríkà. So Délé Aláké náà ń rẹ́rìn, ẹ̀dá gbọ́n tó sọ. As you are all aware, the Council of State just concluded its meeting with all the former heads of state in attendance, physically or virtually. The last count, I think, quite most of them were the physically attending ones, the former head of state, General Buhari, and Goodluck Jonathan were there physically, and the rest were there virtually via. Kí ló dé tó Ọbásanjọ́ sí níbẹ̀ this time around? I'm just asking, okay? Ṣé Ọbásanjọ́ wà aware pé wọ́n máa ṣe Council of State meeting? Okay, ó wà l'Amẹ́ríkà, ṣé kò sí internet l'Amẹ́ríkà ni? Is there no internet in America for the president, the former president, to have joined? What is it that we don't know? Bẹ́ẹ̀ Simon Ani, what you don't know is bigger than kìnìkan. Kìnìkan tá a mọ̀. This man sọ pé it is important to consider that once this individual, Bola Ahmed Tinubu, leaves their position, the progress achieved by Bola Ahmed Tinubu is at risk of being undone by negative influences, as has been the case in the past. Òyìnbó yẹn pọ̀, but then break it down. Ntí Dizzy man sọ ni pé gbogbo ntí Tinubu bá ṣe ní dáadáa kí Nàìjíríà fi lè progress níjọ́ tó bá ti kúrò lórí oyè gbẹ́gẹ́ tí Shettima àbí El-Rufai bọ́ sí àbí Matalawi àbí àwọn tó ń dúró dé ní north torí wọn ní fi Yorùbá jẹ́ mọ́ o for now. Wọ́n máa yí gbogbo ẹ̀ lágbo ni o. So what is now the essence of all this? So gbogbo ilé ti Délé Aláké sọ nísìnyẹn ó ń sọ tiẹ̀ torí pé ẹ rí pé òun náà ó ti ń chop up. Kò yẹ pé kò chop up tẹ́lẹ̀, position tó wà yẹn ibi ilé owó gangan lòun wà, ó náà lòun sọ fún Tinubu pé kò wà níbẹ̀, kí lẹ rò pé wọ́n ti jọ dì tẹ́lẹ̀. Ó dàbí kémi náà máa sọ pé tá bá ti gba Yorùbá nation o, èmi ni máa dùbà níbí báyìí o, torí kíni. So Délé Aláké tó ń sọ̀rọ̀ nísìnyí, ẹni kó gbádùn gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ dáadáa, àmọ́ kò favour ìran ọmọ Yorùbá. Because presently láì bá sọ̀rọ̀, we is not even favouring us security wise. Gbogbo bí tó ti ń wa kùsà wa pátá, Délé Aláké ò ti protected. Ẹja gbọ́ díẹ̀ sí ká tó tẹ̀síwájú. Zoom. So in essence, in principle, all of them were in attendance, and that's a very eloquent testimony to the kind of support that they are giving to our current president, Bola Ahmed Tinubu. A lot of issues were exhaustively discussed at the meeting, and of course, you know that apart from the former heads of state, the constitutional composition of the Council of State includes all governors, security advisor, attorney general, and the rest. So the governors were all in attendance as well. And some of us ministers were invited to make presentations on our roadmap on what we've been able to achieve. Ẹ rí i pé mo rẹ́rìn
àwọn wèrè ẹ bá mi sọ pé àwọn wèrè road map tí Buhari àti Yẹmí Ọ̀ṣínbàjò ṣe níbo ló wà ẹ bá mi wá ẹ bá mi béèrè lọ́wọ́ Délé Aláké pé the road map tí àwọn Yẹmí Ọ̀ṣínbàjò short and devil àti Buhari Fúlàní man níbo ló wà ẹ bá mi béèrè pé road map tí wọ́n lò pé Nàìjíríà máa progress o níbo ló wà ìjáyé wa rọrùn lẹ́yìn ìgbà tí àwọn méjèèjì tó ti lọ what has been the road map tẹ́ ẹ̀ bá ti gbọ́ tẹ́lẹ̀ ní October inú ọdún yìí àmọ́ wọ́n ní dínà ń bẹ dínà wà fẹ́ni tó bá ti gbọ́ ẹ jẹ́ àfi àwọn wèrè yìí sílẹ̀ náà ká kọ́kọ́ lọ gbọ́ bí dínà ṣe fẹ́ rí ní October mò ń bọ̀ mọ́ ìtìdè. lánàá olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá sẹ́fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkú lóyè Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ Mọ́kàndé Àbẹ̀bí tí ń ṣe ìlọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn àgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho bákan náà làwọn ọmọ gba ọba Ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Holland Avenue London W114UL United Kingdom bẹ̀rẹ̀ látago méje ìrọ̀lẹ́ ẹlẹ́dàgọ́ méjìlá òru bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ kejìlá oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹta dínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn Tọ́láyọmí Koikimedia àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London round bus sí àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo BBC in Oxford títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹrin Dinner with Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ndúrì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979 yàtùbí lórí +447 570 320 030 Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá bí àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe kí ọmọ aládìgbò wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún aṣàmọ́dún sẹ́ẹ̀dí ìtayàtọ̀ mọ́ Yorùbá wọ́n mídíà ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá pé ẹ ṣe gan ni bàbá mi Sàlámì wọ́n ní gbogbo tí Tinubu bá ṣe pátá tó bá ti kúrò lórí oyè ó di mẹ́hẹ̀. What has happened? ẹ̀yin tí ẹ kàwé ẹ̀yin tí ẹ mọ̀ pé àwọn kan kàwé torí ẹ bẹ̀rẹ̀ sí ń bá wa argue ẹ máa argue blindly ẹ sọ pé ẹ mọ analysis ṣe iṣẹ́ tẹ́ lọ kọ́ ní yunifásitì nìyẹn ẹ gba degree lé lórí ẹ ti ń ṣiṣẹ́. What are all the road map tí Ọ̀ṣínbàjò the road map of Ọ̀ṣínbàjò to Nigeria ń bolo wà? Ẹ bá mi comment síta. Where is the road map that Yẹmí Ọ̀ṣínbàjò the former vice president all the road map níbo ló wà? Mo lè lọ mú jáde fún yín àwọn tó síbi tó ti sọ̀rọ̀ ṣé ká wá ẹ jẹ́ máa play eléyìí lọ màá wá Ọ̀ṣínbàjò fún yín nísìn ẹ jẹ́ máa play fídíò eléyìí lọ náà mọ̀ bọ̀. Why are we like this? Kí ló dé tó jẹ́ pé nígbà tá a bá fẹ́ nǹkan tó máa lọ síwájú ẹ̀yin ọmọ Yorùbá máa mú nǹkan tó máa tẹ̀lé sẹ́yìn. Tinubu o Jagaban ó da Jagaban ti débẹ̀ nísìn wọ́n ní wọ́n ń ṣe road map lọ́wọ́ máì tí sọ̀rọ̀ road map tẹ́lẹ̀ ẹ sọ what are the road map kí ǹjẹ́ road map continuity ní government we are people that ó dàgbà tẹ́ pé kòkòrò máa ń rìn lórí gbogbo wa nígbà míì náà. Ọ̀ṣínbàjò was in government for 8 years by now ó yẹ ká ti máa rí the ripple effect of the road map. Instead gàrímà tí wọ́n máa ń epo tí wọ́n ẹ̀wà tí wọ́n omi ṣe gbàgbàgbà gbogbogbò ṣé ká tún play video àwọn tó ní kí ló ṣẹlẹ̀ báyìí
ẹ jẹ́ kí n play fún yín mo ní lọ́wọ́ kí ló tún dé báyìí nígbà tí Buhari ti lọ ló ti gbé lọ́ọ̀fù lọ imagine nǹkan ọmọ Yorùbá máa sọ pé nígbà tí Buhari ti lọ ó ti gbé lọ́ọ̀fù lọ. How did we get to that stage? Wọ́n ní Buhari went with love. Èmi kọ́ mo sọ, arákùnrin gbóhùn sókè. Èsì, àtúnrọ̀mọ́ pure water báyìí, bẹ́kọ̀ lọ́ra pure water wa. Pure water ẹ̀sìn ó ti di méjì, báàgì méjì, 500. Kí ló tún ṣẹlẹ̀? Èwo ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló tún kọ pure water omi ta fi ń dáná? Omi ta fi ń dáná? Kí ló dé pé gbogbo nǹkan báyìí ìnira ti pọ̀ jù? Ìnira pọ̀ jù Lagos State yìí, kí ló ṣẹlẹ̀? Ó dà pé tí èèyàn bá ń gbọ́ fídíò èèyàn máa ń tún gbọ́ dáadáa ni o. Ṣé ó ní omi táwọn fi ń dáná? Mo ò gẹ́tì mẹ́rin dáadáa. Ta ló gbọ́ bẹ̀ yẹn? Ṣé wọ́n máa ń fi omi pure water dáná ni? Ṣèbí inú omi táàpù lẹ́ máa pọn tẹ́ máa fi ṣe ọbẹ̀ tẹ́ máa fi fún ẹran tẹ́ máa fi omi làwọn máa ń lò. Mo ò gbọ́dọ̀ tún máa lo omi fóbìkì fi dáná. Ṣé máa ń fi omi pure water dáná ni? Láti jọ́ tí mo ti ń gbọ́ fídíò dáhùn pé mo ti ṣe gbọ́ bẹ́ẹ̀ dáadáa nísìnyí o. Bàbá mi ọba ńlá ní àwọn wèrè. Mo ò gbọ́ bẹ́ẹ̀ dáadáa o. Is it that the guy is saying that we use pure water to cook our food? Àbí ìtẹ́kọ̀ọ́ mú bẹ́ẹ̀mi náà ṣe ń fi volvic tí mo fi ń tẹ̀lẹ̀. Má ṣe o. Àwọn èèyàn comment. Àwọn èèyàn ti sùn lórí broadcast. Àìrẹ̀ tí ì ṣe 3 hours. Ǹbá ní ká paná program ká lọ wọn akẹ́rù kó máa lọ́lé. So bọ̀bọ́ yìí sọ nísìnyí pé omi táwọn fi ń dáná kí ló ó kì í bí ẹ̀yìn egun ló tẹ̀ ṣe ń dùn lọ́kàn pé omi táwọn fi ń dáná kí ló tún ṣẹlẹ̀. Mo understand o omi táwọn fi ń dáná ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí kí lẹ sọ sà wọ́n ní kò sí good water ní Lagos Island o àyírọ́ lẹ́pa mo kò jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi lẹ jẹ́ máa ń fún mi lówó tí bá ní mo fẹ́ mu coffee nísìn bàbá yẹn máa send náírà á ní tó bá wù mí ní kí n fi ṣe ní London màá ní báwo mo ṣe máa tún máa gbẹgbẹgbẹgbẹ ló fẹ́ mu coffee má yọ mí lẹ́nu. Ṣé ẹ̀ ń sọ fún mi nísìn pé kò sómi ní Lagos Island Paris TV ẹ̀yin ọmọ Lagos State ẹ súnmọ́ bí náà ṣebí Tinubu ṣèjọba fún 8 years ẹ ti da program rú mọ́ mi lọ́wọ́ báyìí o kí ló ń ṣẹlẹ̀ gan what is going on? So ẹ̀ ń sọ nísìn pé 8 years tí Jagaban ṣe ní Nàìjíríà ní Lagos State kò fún wa lómi àwa ló máa fún wa lómi ní federal eléyìí wá ní kí ló tún ṣẹlẹ̀ gan ọmọ program kí lẹ sọ mọ́mì ṣé mo gẹ́tẹ̀ lẹ́ni sá mọ́mì ìyá Oyèrónkẹ́ mo gbọ́dọ̀ gẹ́tẹ̀ mo gbọ́dọ̀ tún ṣe mistake lẹ́ni o kẹ má ba nà mí lẹ́gba pé Kóìkì wọ́gán kí tíìtì wa gan mi gan máa nà ẹ́ lẹ́gba lálẹ́ Biafra superstar náà ti wọlé o ó ní Kóìkì everything don stẹbaru ó ní ordinary tap water in the zoo is very dirty how do you know that? I know you don't like Tinubu don't come and tell me that here my brother. Àwọn èèyàn máa ń confam Adémọ́lá Ọ̀gbẹ́ni there is no good water in Lagos State. Ṣé bí mo ṣe kúrò ní Lagos ní 24 years ago ni mo ti pẹ́ ní London wọ́n ní come back home àṣẹ ẹ̀ lómi ní Lagos State àṣẹ ẹ̀ lómi ní ẹgbàá 100 million lọ́wọ́ Dangote tó lọ ń ṣe refinery omi kí lẹ sọ ń bẹ̀ yẹn Scarborough ṣé Scarborough lẹ́wà ní mọ́mọ́bẹ̀ yẹn wọ́n ní if the Yoruba nation leaves Nigeria today where will you buy your yam onion ìbòlélẹ̀ tún já sí báyìí torí Ọlọ́run the Yoruba nation has benefited the Nigeria project more than other tribes eléyìí ṣe darapọ̀ mọ́ wa ni o arákùnrin ṣe darapọ̀ mọ́ wa ni ó ní tá bá gba Yoruba nation níbo láti máa ra yam àti pepper ṣé ká bu àbí kákọ̀ béèrè pé kí ló ń ṣe ẹ bá mi béèrè bàbá mi sun òdù ẹ bá mi béèrè lọ́wọ́ arákùnrin yẹn àkókò mọ̀ bí Fúlàní ní oríṣiríṣi lókòkò ó ní tá bá ti gba Yoruba nation ó níbo láti máa ra aṣọ àti pepper máa lọ rà lọ́dọ̀ àwọn Biafra bomb bastard you are a bomb bastard. So you think we don't have land? Is it not the Fulani that have destroyed our land that did not allow our people to go back to the farm? Bí a Fulani tẹ̀ ní gọ́sẹ̀ púpọ̀ ní dẹ̀ ní Fulani ti báyà yín sùn ìyá mi Oyèrónkẹ́ ní Lagos has a salty water bọ̀ pé kí ni salty water kọ́ ti purify ẹ̀ náà mọ́mí mi kan dẹ̀ ìsìn kan kọ̀ mí pé Kóìkì o eléyìí tó tún wá ń sọ yóò dà kó máa wúlò fún program ẹ̀ yìí o purifier ní kíní ẹ̀ báyìí wọ́n ní tó bá ti connect ẹ̀ mọ́ táàpù báyìí
omi tẹ bá fẹ́ mu báyìí ó máa purify ẹ̀ ni mo ti rí pé Fúlàní nìyẹn tó ń bi wá pé kí lẹ sọ sà Paris TV wọ́n ní it is not 1 million naira o èmi ò sọ pé mo ní 100 million naira ni mo lọ pé kò ṣe náírà lọ́kọ́ fún Tinubu lóòótọ́ o Tinubu ti gba $100 million lọ́wọ́ Dangote ní it no go better for every one of us mo ní it no go better for you as well ó ní Koiki no go better for me no go better for you as well no be $100 million your Jagaban collect from me now I don build refinery Jagaban no give me crude oil gbogbo ẹ ti lẹ́tìkẹ́ everywhere don scatter ẹ bá mi wá Ọlákúnlé o gbọ́dọ̀ bá mi wá fídíò yẹn everywhere don scatter o rántí fídíò yẹn everywhere don scatter o ó dà kọ́ ọmọ Ìlọrin kan ló ṣe kíni ó ní everywhere don scatter o everywhere don scatter o mo ní di fídíò yẹn mo gbọ́dọ̀ gbé sínú software mi àìsí play fídíò ìtàn in tí mo sì ń bèrè ni pé ṣé kò sómi lẹ́kọ̀ọ́ ni torí arákùnrin sọ pé kí lẹ sọ sà bàbá mi sun òdu wọn ni we have land for farming Fulani territory imported wèrè màlọ́mọ yẹn èyí tó ń sọ pé tá a bá gba Yorùbá nation níbo láti máa jẹ ẹṣu àti ewúro àti gbogbo ọmọ àlè kí lẹ sọ Paris TV wọ́n ní it should come to ìmúworu Yorùbá yìí náà ni where we have enough gari ọmọ àlè nìyẹn kò dá kankan mọ̀ bomb bastard yeah? Oh yeah, I almost finished 1 hour I love you àwọn èèyàn dá sí program mọ́ kí lẹ sọ grandma ó ní ẹ ti wà ní the right place ẹ ti máa rí dáadáa wọ́n ní we use pure water to cook and brush our teeth in Lagos grandma ṣe wine wà lálẹ́ ni grandma ẹ náà tún wine èmi náà grandma ni a máa ń fi omi pure water kí lẹ sọ mọ́mì mi Oyèrónkẹ́ wọ́n ní we have land to plant enough food ẹ bá ń kí ìyàwó Jane Fáṣákin oko etílé Fúlàní ọmọ àlè ẹ má ìkọ́ ọmọ Fúlàní ẹ̀dá ó máa da program ọmọ mi lọ́wọ́ rú a sì ń béèrè pé arákùnrin yìí tó ṣọ́ọ̀kì mi bẹ́ẹ̀ ni pé ó ní kí ló tún ṣẹlẹ̀ gan kí ló dé gan ẹja àjọgbọ́ ìgéèlẹ̀ nǹkan sí ká tó lọ gbọ́ Délé Aláké bí wọ́n ní Délé Aláké ẹ̀gbọ́n mi ẹ gbádùn Àbújá ẹ̀yin náà ẹ kó góòlù ẹ kó gbogbo ẹ̀ bọ̀tí ẹ máa rántí pé ẹ̀yin nìkan àti àwọn díẹ̀ ló máa jàǹfààní ẹ̀ kó ń ṣe gbogbo ọmọ Yorùbá ìyẹn la ṣe bí àtẹ bá wá fẹ́ gbà tán lè fi wá kó lásìlẹ̀ Yorùbá ni tó ń ṣe pé ti kó lọ sókè òkun torí gbogbo góòlù ló ń kó lọ sókè òkun Australia gbogbo ẹ̀ ló ń kó lọ ní Switzerland UAE mo kí bàbá mi Kẹ́hìndé Òsèní ẹja gbọ́lẹ̀ nǹkan sí mo bọ̀. nígbà tẹ́ ẹ ta pure water láti inú mọ́tò méjì èsì àtúrọ̀mọ́ pure water báyìí pé kó lọ ra pure water wa pure water ẹ̀sìn ó ti di méjì báàgì méjì 500 kí ló tún ṣẹlẹ̀ èwo ló tún ṣẹlẹ̀ báyìí kí ló tún kọ pure water omi ta fi ń dáná omi ta fi ń dáná kí ló dé pé gbogbo nǹkan báyìí ìnira ti pọ̀ jù Lagos State yìí kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ ta pure water láti inú mọ́tò méjì 500 méjì báàgì méjì 500 láti inú mọ́tò àwọn tó máa tún tà á kọ́lé ló máa tà kí ló dé pé ìnira pọ̀ jù ní Nàìjíríà ìnira ti pọ̀ jù àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé lọ́fù lọ. ọmọ àkẹ́ni mi ṣe ẹni pé mo lọ gbójú Buhari wọlé Buhari wà wọ̀ wọ́n yẹn pé thank you ṣe ojú Buhari lẹ́gbẹ̀ẹ́ ṣe pé mi náà fojú Buhari sí ọmọ Yorùbá ní àtìgbà tí Buhari tó ti gbé fẹ́ lọ Buhari Biafra superstar maybe you no hear that guy wey dey talk he say Buhari don take love he remove love as Buhari remove love everything don dabaru for Nigeria Buhari ọmọ Yorùbá ní Buhari ti gbé love lọ wọ́n ní ẹ̀gbọ́n mi Yẹmí Fátókítẹ̀ fún mi ní update ni o wọ́n ní price tí arákùnrin sọ ó ti kúrò ní price yẹn pure water ti di 800 wọ́n ló ti di 800 naira so that means ọ̀dà èmi náà fẹ́ rán ọmọ níbi ọlọ́mọ pure water súnmọ́ mo fẹ́ ra pure water lálẹ́ pure water lèmi náà máa mu èmi náà mo lówó díẹ̀ lọ́wọ́ mo lówó lọ́wọ́ ọlọ́run ajá máa ní 1000 naira dà mo fẹ́ owó Aláròyé yẹn ní níwọ̀n tèmi fẹ́ lè olè ẹ má kí n lo níwọ̀n mo fẹ́ tọ́jú yẹn torí tí bá máa náwó fún Wàsíù torí Wàsíù bá wá London èmi náà máa lọ náwó fún so ìyẹn sọ nísìnyí pé tí bá rán wọn ní pure water pẹ̀lú 1000 báàgì mélòó ni máa gbà
báàgì mélòó ló máa fún mi tí bá fún yàn kan ní 1000 pé lọ bá mi ra pure water wà ládùúgbò mo fẹ́ fi fọn yín mi bí àṣà girama owó ní iná tó tọ́ làwọn ń sọ Koiki ní táwọn mọ̀ ni tí bá ní kọ́ lọ bá mi ra omi wá nísìn báàgì mélòó ṣé màá rí bí báàgì 4 lórí eléyìí yàní Koiki ò ní wàhálà ṣé màá rí tó báàgì 4 grandma comfort ológunjà náà ti dé wọ́n ní soon you will be using pure water to bath in Lagos State if you are still in Nigeria ibo de grandma sọ pé máa fi fọn yín lọ́sọ báwo la tún ṣe máa já omi pure water ká tó já omi yẹn tán máa pẹ́ ẹ̀ láàmì pé ìyàn àkọ́kọ́ já omi láàárọ̀ ó yá ìyàwó mi ó yá kọ́kọ́ lọ mo fẹ́ wẹ̀ bá lè mi ẹ mọ̀ pé pure water yín máa ṣe máa lọ máa gé o máa rí 3 rà nínú ẹ̀ ládùúgbò yín Mr. Jaye TV wọ́n ní ládùúgbò àwọn tí bá fún wọn ní 1000 lálẹ́ yìí wá 5 bags for 2000 naira mo fẹ́ ra okay wọ́n ní máa fi wẹ̀ nú ẹ̀ mo dẹ̀ fẹ́ náwó ìfún Wàsíù mi ò tó bá ti wá London so ìtẹ́ ìsọ nísìnyí pé 2000 naira yìí báyìí nísìnyí máa ra báàgì 5 ẹ̀ẹ́dí sùn omi ò wọnú lémọ́ ni Adékúnlé Rahman ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì ẹ̀yin sọ pé ní Lagos Island kò sí clean water grandma comfort ológunjà ní a máa ṣe fi pure water fi wẹ̀ grandma princess awoniyi ní a máa fi fọnu ni eléyìí dẹ̀ sọ pé a fi ń dáná ó wá nígbà tí kinní kan ṣẹlẹ̀ pé wọ́n ti gbé lọ́ọ̀fù lọ ta ló gbé lọ́ọ̀fù lọ mara 2.5 bags arákùnrin má yọ wá lẹ́nu o ó ní yes the land is there but the food is coming from the north your energy should be directed towards bringing business from London to Nigeria eléyìí ò dákọ̀ fún ọmọ Fúlàní lélẹ̀ ẹ jẹ́ kó ṣàmà ṣeré ẹ má yọ lẹ́nu ẹ gbọ́rọ̀ dẹ̀ ó ní kébì gbé business wá láti London wá sí Nigeria it dey pain them wọ́n ti lọ mo sọ fún yín pé ní north ara ń kan wọ́n burúkú báyìí ó ní kémi gbé business wá láti London wá sí Nigeria bàbẹ́ ẹ̀ ló máa gbé business wá láti London bomb bastard ọmọ àlè mo kí àwọn alájíire kókà ọ̀nà ti wọlé mo kí yẹn káàbọ̀ sórí ìkànnì wa ìyàwó Elizabeth ló ń kí yín o ẹjẹ́ àgbọ̀ ọmọ Yorùbá tó ní Buhari ti gbé lọ́ọ̀fù lọ ẹ̀rí bí Buhari náà ṣe ń wò pé Tinubu Jagaban ó ṣàgbàjọba mọ́ mi lọ́wọ́ bọ̀ á dì pẹ̀lú ẹ̀ à máa dì pẹ̀lú ẹ̀ ìwọ Tinubu ó fọ́ọ̀sì ààrẹ gbàjọba mọ́ mi lọ́wọ́ àbí máa dì pẹ̀lú ẹ̀ a máa kó Russia flag síta a máa bàjọba ẹ jẹ́ èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ Buhari ló sọ bẹ́ẹ̀ ẹgbọ́n òsókè mú bọ̀. akọ́lé ló máa tà kí ló pé ìnira pọ̀ jù ní Nàìjíríà ìnira ti pọ̀ jù àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé lọ́ọ̀fù lọ ló ti gbé ìfẹ́ lọ kò sífẹ́ mọ́ ìnira ayé ti pọ̀ jù epo wọn àsọ̀rọ̀ gàrí wọn àsọ̀rọ̀ gbogbo nǹkan wọn àsọ̀rọ̀ ṣé bí ọ̀tà omi dààmú lẹ́tún jẹ́ kó wọ́n omi tó so omi tó lọ́ọ̀ ń dà tó ṣe pé bóyá pé kínní òun lẹ́tún jẹ́ kó wọ́n ibo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ibo la ń lọ báyìí ibo la ń lọ tó bá pọ̀ ogun la máa jà tí gbogbo èyí máa fi sọ́ọ̀fù tó bá pọ̀ ogun la máa jà tí gbogbo ìyà tí àwọn mẹ̀kúnnù jẹ yìí láti ní jẹ mọ́ ẹ jẹ́ ká kúkú jagun ẹ tó bá máa kú kó kú ẹ tó bá máa yè kó yè. ó dẹ̀ ń sọ gbogbo ẹ̀ ló bá wa jagun dájà àwọn olóńjagun kí lẹ sọ Mr. Fọlábí Simon wọ́n ní some places like inland we use pure water to cook because the water is not clear kí lẹ mí pé kò clear ṣé nígbà tẹ́ pọ́n mi yẹn kò clear abẹ́rẹ́ nígbà tí mo lọ kí ọ̀rẹ́ mi kan ní Lẹ́kì ní some years back nígbà tí mo flush mo ṣáà rí pé gbogbo ẹ̀ rẹ́ẹ̀dì ni mo wá bí pé kí ló mo rò pé ìgbẹ́ tí mo yà ni ó transform toilet nígbà tí mo fẹ́ yàgbẹ́ mo tètè ẹ má bínú bí ṣe làmọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn ìkan náà ní gbogbo àlè ẹ̀yin náà máa ń yàgbẹ́ ẹ̀ tó bá ti yàgbẹ́ ti ní problem wàláì máa lọ àbèrè kò lè fi flush inú ẹ̀ èmi rò pé bí àgbà tí mo dé tọ́lẹ̀tì yẹn mo wo inú pit yẹn káwà kí n wo ní tọ́lẹ̀tì wa ń bíbà wà kọ́ ṣe kíní ẹ̀ wá dẹ̀ jókòó ìgbẹ́ tó bá dẹ̀ le kò da ìgbẹ́ ṣíṣàn ló máa ń da mo wá rò pé nígbà tí mo yàgbẹ́ tán bí àgbẹ̀ yẹn ló fọ́ gbogbo inú bóòlù yẹn lọ́mọ àti mo flush mo kọ́ rí pé gbogbo ẹ̀ brown wà ní kí ló ṣẹlẹ̀ kẹ̀ àyà mi já mo bá wo bẹ̀ dáadáa pé yóò lọ ẹ̀ tí wàá disgrace ara ẹ̀ náà ilé yẹn dẹ̀ fine gan fine house ní Lẹ́kì tẹ́ condition gbogbo ẹ̀ ń tutù mọ́ mi lára àwa flush àyà mi wá ń já láti kúrò mo wá rí pé gbogbo ẹ̀ ṣe wá brown nínú ilé nínú tó kò jẹ́jẹ́ gbẹ tèmi lélẹ́yìí o
àná kò gbọ́dọ̀ jẹ́ ìgbẹ́ mi ìgbẹ́ mélòó mu àti ìyà láì ṣe àwọn tó ń kógbẹ̀kógbẹ̀ ní bá wọ pálọ̀ ní fàájì ń lọ rẹpẹtẹ ní àsun gbogbo ẹ̀ èmi ò dẹ́ mọtí aṣáà ń ṣe fàájì lọ ní bá súnmọ́ pé ọmọ bathroom yẹn nísìn mo lọ ṣe number 2 bí ṣe flush báyìí omi yẹn brown ó ní interface ó sọ lẹ́sẹ̀ ó ní interface ní Lẹ́kì nìyẹn Kóìkì ìwọ fìyẹn sílẹ̀ máa ṣe fàájì lọ máa gbọ́ Davido lọ́wọ́ mo ní ó yá dájọ́ máa gbọ́ Davido mo ní nínú ilé tó fàìn bá wọ́n máa sọ mo ní wá àwọn nǹkan tẹ ní London a lè bá wọ́n máa ní kọ̀ọ̀kan tó lè fi purify ẹ̀ ó ní má wọ́rì ó ní bá ṣe manage nìyẹn wàláì mo ṣe wá rí nígbà tí ẹni sọ níṣẹ́ pé omi yàn clear so that means pé for 8 years tí Tinubu fi ṣe government ní Lagos State kò rí omi yẹn sort out grammar wo ni there is no good water in Lekki ànímọ́dé bẹ́ẹ̀ ní sẹ́ẹ̀ ẹ̀ ń jẹun lọ́wọ́ ẹ má bínú mọ́ ẹ bá ti sọ pé ẹ̀ ń jẹun Mr. Fọláyan nbà má sọ̀rọ̀ ọ̀gbẹ́ gbọ̀gbẹ́ ṣíṣàn ni mo yà ń jọ yẹn kò tí bá lọ lébà máa ń ra oògùn dìgbẹ̀dìgbẹ̀ dání torí tó bá ti mú kankan báyìí gbogbo a máa yọ ọbẹ̀ gbẹ́dẹ́ ni mo rẹ̀ ń ṣe Tinubu tó ń lo ká má ti dá yẹn sílẹ̀ lálẹ́ ìtọ́nà náà pọ́n ní bàbá yẹn máa ń lo èyí táwọn ọmọ kéékèèké máa ń lò ẹ wá wo bó ṣe sọ Paris TV tó láìkì nìyẹn tó ní mò ń jẹun lọ́wọ́ oúnjẹ ò lẹ́ ń jẹ oúnjẹ ò lẹ́ ń jẹ ṣé gàrí náà ló ń jẹ níbi tíyàn bá wà nígbà kan tó bá lọ rà kọ́kẹ́rẹ́ dé báyìí èdè máa wà nínú ẹ̀ ẹja máa wà níbẹ̀ ṣáwá máa wà níbẹ̀ wà wá ní kọ́ bẹ́ẹ̀ gbé ẹ̀bà tó tẹ̀ lálẹ́ àná wà wá máa fi jẹ èèyàn mélòó ló sì ń jẹ kọ́kọ́rẹ́ nísìn èèyàn mélòó ló sì ń jẹ kọ́kọ́rẹ́ mo ní ọ̀rọ̀ tá à ń bá lọ yìí tá a bá dúró sínú Nàìjíríà kódà gàrí gan ìnírí mọ́ mo ní Yẹmí Ọ̀sínbàjò òun náà ṣèjọba ẹja yọ arákùnrin kúrò nígbà tí Buhari àti gbọ́ ìgbà tí Buhari ẹ wo Buhari bó ṣe wò ẹ wo ojú Buhari ẹ wo Buhari ó ń wò báyìí pé ìgbà kan lèmi náà wà ní iwájú bẹ́ẹ̀ yẹn tán máa dìde fún mi wèrè that is life ìgbà ò lọ òbí òréré ibi tá a bá wà ẹja ṣe dáadáa ẹ̀yin governors wa à ń sọ fún yín nísìn ẹni kí la máa ṣe Akérédolú dà lẹ́nìí àfihàn ó ti lọ Ajímọ̀bí dà lẹ́nìí Búrújì Kàṣámù bẹ́ẹ̀ ṣe máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn ẹ̀yin ìka bẹ́ẹ̀ ni ẹ̀bà lẹ́ ń jẹ pẹ̀lẹ́jà ìbọlẹ̀ tí lẹ́jà tútù jẹ gbogbo ẹja tó omi ọ̀rọ̀ mi kọ́ là ń sọ nísìn ìbọlẹ̀ tí ẹja tútù frozen fish ní gbogbo oúnjẹ tó ń gbé wá láti Dublin tó ti freeze pa grandma mo sọ pé pampers o ẹ má kó bá mi o grandma torí ẹ̀yin lẹ́tí lọ dárúkọ pampers nísìn mo kàn ní kíní kan wà tán ní Tinubu máa ń fi torí tíyàn bá lọ jókòó kí gbogbo ẹ̀ kó má lọ fọ́kalẹ̀ èyí lẹ wá sọ pé pampers èmi kọ́ o èmi kọ́ mo sọ pé pampers o ẹ wo Buhari bó ṣe ẹ wojú Buhari kí lójú Buhari àti Shettima tí mo sọ lẹ́ẹ̀kan yẹn mò ń wò lórí screen mi wíwà ní big one ẹ wojú Buhari bó ṣe wò bí a kò mọ̀ pé kámẹ́rà ti súnmọ́ òun tí kámẹ́rà bá tẹ̀ súnmọ́ yàn wá tẹ̀ smile àwọn òyìnbó ló nìyẹn lọ́wọ́ òyìnbó Bayelsa lẹ́yìn wà èèyàn máa rẹ́jà jẹ irọ́ ẹ̀rẹ́ rẹ́jà jẹ gbogbo kúrò ló ti wọnú gbogbo mi yín lọ́hùn gbogbo Niger Delta ẹ̀rọ yẹn rẹ́jà jẹ ẹ parọ́ fún mi àbí bí a pọ́ǹdì yìí tẹ ṣe àwọn ẹja kéékèèké tó ń fò káàkiri tó bá tẹ́ ẹja tútù ò lẹ́ni jẹ mo kí yín lẹ́ẹ̀kan sí. mo ní kí ni ìyàtọ̀ ojú Shettima àti Buhari tẹ̀ ń wò yìí bomb bastard ó mú 29,000 Yorùbá ó pa wọ́n dànù ó mú àwọn ọmọ Yorùbá ó pa wọ́n dànù àwa ní ká máa lọ kí ni ká máa lọ yẹn máa sọ ó dìjà ẹ̀gbọ́n òsókè ẹ̀gbọ́n mi George Akíọlá. Impediment to Yoruba development is the impediment to Yoruba development. Without Nigeria, we would be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end.
Ìgbòho ló fẹ́ pa Buhari nígbà tó fẹ́ kó hypertension pa Buhari tí Buhari èrò ní Èkìtì tó ń tì lọ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ Buhari ní ṣéègè bá ń sáà nì eléyìí máa gbàjọba mọ́ mi lọ́wọ́ o who be this man wọ́n ní Ìgbòho who is Ìgbòho àwọn Ìgbò ní Ìgbòho wọ́n ní is one of the strong Yoruba man. Oh, where did he rent all this? Oh no, he didn't rent all. These are Yoruba people that want to break away from Nigeria ke. Tinubu náà yára present video fún Buhari pé nígbà kan tí Tinubu pé Buhari ti rí video yẹn Tinubu náà sọ fún Buhari pé you don see that Igboho video for Eki. I see am. Wetin we go do for Igboho? The thing we go do is say make I become president o. If not, these people go. Àròyé òdodo àmókè ẹ. Ẹ wo bí Buhari ṣe wo bó ṣe wo Ìgbòho pé Ìgbòho tó ń dán ní south west lélẹ́yìí mo rò pé tí Nnamdi Kanu tí mo lọ jí gbé wá ni mo lè suppress àṣẹyìn Yorùbá tún sínwín tí ì rí nǹkan kan a ṣẹ̀ṣẹ̀ mẹ́yìn ẹ̀bọ̀ lápò ni. Koiki nígbà bẹ́ẹ̀ ni no condition is permanent and no condition is permanent sẹ̀yìn tẹ̀ ń sọ pé Tinubu no condition is permanent but in tó lè permanent láyé àtọ̀run òun ni pé ká gba Yorùbá country tí abádẹ̀ ti ń defend ẹ̀ bí Ìgbò bá ń bọ̀ a máa pa wọ́n bí Haúsá bá ń bọ̀ a máa pa wọ́n bí Amẹ́ríkà bá ń bọ̀ a máa pa wọ́n tó bá fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ but for now tá a bá sì wà nù Nàìjíríà a ti wà nínú ewu. Let's get the hell out of Nigeria before it is too late. The North will not forgive us. Àfi tá a bá kúrò nínú Nàìjíríà la lè wá protect ara wa because Tinubu nísìn wọ́n ti rálẹ́pọ̀n ó ṣáà ẹ má ì tí jẹ́ kó já torí Tinubu Rẹ̀mí Tinubu náà máa fi ń ṣeré lọ́wọ́ alálẹ́ tálálẹ́ bá dé ẹ má ì kíkiri kó já. Ẹ wo bí Buhari ṣe ní kọ́ lọ pa Ìgbòho sílé látara pé à ń béèrè fẹ́tọ̀ wa ṣe jẹ́ ká lọ gbọ́ Délé Aláké torí pé Délé Aláké sọ fún wa pé there is a road map o the road map is going well o there is a road map o mo ní road map èwo ń bẹ̀ because we were told the same thing when this criminal Yemi Osinbajo the best Yoruba guy tani Yemi Osinbajo bí yàn bá ń gbọ́ àwọn orúkọ yẹn nígbà yẹn inú yẹn á máa dùn ni ẹ jẹ́ ká lọ wọ ẹ jẹ́ ká kọ̀ wá àwọn policy during Buhari ẹ ká kàn lọ wo àwọn kọ̀ọ̀kan tó jáde nígbà yẹn torí òun ló ń kọ gbogbo policy òun ló mọ̀ nípa ẹ̀. Ní 2022 Osinbajo details administration game changer àwọn wèrè bomb bastard. This was press release ẹ mọ̀ kọ́mọkọ̀ Google ẹ̀ nísìnyí nájọ́ wá ní. Osinbajo details Buhari administration game changer achievement call for better forex management. Bẹ́ẹ̀ni torí kọ́ bá fa kóró pọ̀ yẹn já Rẹ̀mí Tinubu ní marí kankan fi ṣeré lálẹ́ àwọn bomb bastard. Ẹ jẹ́ kàkà. The vice president restated the need for synergy between physical and monetary policy. Òyìnbó tó fi kó gbogbo àlọ́ náà nìyẹn. Wà látàmórí ẹ olórí ẹbí wa nìyẹn. A gbọ́dọ̀ lórí ẹbí ká má kí olórí ẹbí torí pé olórí ẹbí bá bínú tán pátápátá wàhálà dénú léyìn nìyẹn. Èèyàn dáadáa kò ní bàjẹ́ fún ẹ láíláí. Bá ń ká àwọn àlejò tó ń bẹ nínú ilé òjò àríra láìpẹ́. Àwọn èèyàn gbọ́ program mọ́ nígbà tó ti gbọ́ kóró pọ̀n tó ti gbọ́ kinní kan táwọn èèyàn ti ń gbọ́ kóró pọ̀n gbogbo program ti dàrú nìyẹn. Ẹ jẹ́ ká padà sí ibi pé àní wọ́n sọ fún wa nísìnyí pé Tinubu náà ti ń gbé wa lọ sí road map. Mo ní kọ́ tó wà important ni mo pe family come first la máa ń sọ ní sùúrù a máa play nǹkan fún yín tó máa keep yín busy máa mú nǹkan tí máa play fún yín ẹ jẹ́ ká máa play lè lọ mọ́ bọ̀. How you doing? One minute. What? Yeah, I'm good, man. I'm good. How are you? Welcome to this very brief briefing. As you all are aware, the Council of State just concluded its meeting with all the former heads of state in attendance, physically or virtually. The last count, I think
most of them were cool. That's fine. the physically attending ones, the head of states, General Buhari, and Goodluck Jonathan were there physically, and the rest were there virtually via Zoom. So in essence, in principle, all of them were in attendance, and that's a very eloquent testimony to the kind of support that they are giving to our current president, President Bola Ahmed Tinubu. A lot of issues were exhaustively discussed at the meeting, and of course, you know that apart from the former heads of state, the constitutional composition of the Council of States includes all governors, security advisor, attorney general, and the rest. So the governors were all in attendance as well. And some of us ministers were invited to make presentation on our roadmap on what we've been able to achieve, the prospects. These are the lies that you've told many Nigerians about this bloody roadmap this, roadmap that, roadmap of Fowo. Taloni roadmap ro. Eba mi be the former vice president, Yemi Osinbajo. Only as the Buhari administration takes the stock of its achievement over the years, the vice president Yemi Osinbajo, SAN, has listed intervention, infrastructure, power, digital economy. Èyàn tẹ̀ máa pààyàn. Wọ́n tẹ̀ sọ gbogbo wa di òmùgọ̀. Ó ní digital economy. Ṣé digital economy lẹ́ ń lò tẹ̀sí ń lo POS ní 21st century? Ease of doing business. Olórí burúkú ọmọ Fúlàní ní kémi wá ṣe business. Kémi kó business wá láti London ọmọ àlè. Bó ṣe máa wọlé tó máa jáde náà ni ọ̀pọ̀ bẹ́ẹ̀ o. Ease of doing bẹ́ẹ̀ ni Osinbajo alias spare tire. Ó ní ease of doing business. Èèyàn mélòó ló ń ṣe business lọ́wọ́lọ́wọ́ nísìnyí tó ease ní Nàìjíríà. Social investment are some of the regime's game-changer accomplishments. Professor Yemi Osinbajo stated this on Monday in his presentation at the opening of the 3rd Ministerial Performance Review Retreat in Abuja. Àwọn èèyàn ti gbàgbé, àwọn ilé náà tuntun gbé tí wọ́n dé báyìí o. Délé Aláké náà tuntun dé báyìí, ẹ bá kí gbẹnu sí Mike. Délé Aláké, brother mi dáadáa, mo ní kó jẹ owó ni mo ní kó wá máa sọ fún wa nípa roadmap. Kò sí kọ́ta fẹ́, kò sí need the roadmap yín. Kò sọ pé wọ́n náà ń gbádùn. I am enjoying Abuja. Kò dẹ̀ close kìíní, kò sí nǹkan tí pressman kọ́kọ́ máa ṣe fún ẹbí brown envelope, wọ́n lẹ́ fún envelope. Dumb bastard. The game-changing achievement of the administration listed by the vice president include development of infrastructure, road, Lagos-Ibadan Expressway, rail from Lagos to Abuja, power, no power grid collapse anymore, and the broadband infrastructure. Ew. Ẹ̀ṣọ́ ọ̀pẹ̀tì ní infrastructure broadband. Liar. Kí lẹ sọ Mr. Grebe only they are all mad people all over the place. Mad people. Ìyẹn mo ṣe ní báwo lọmọ Yorùbá ṣe tún máa Yẹmí Ọ̀sínbàjò ta ó mọ̀wé ju Tinubu lọ because Tinubu ò mọ̀ kankan òfútù fẹ́ tẹ̀ ni. Yẹmí Ọ̀sínbàjò tó good spare tire ló jẹ́ nígbà Buhari. Shettima ló ń control government security, Tinubu náà òun lòun control economy. Ṣé mọ̀ pé the other way round ni? It was Osinbajo that was controlling the economy while Buhari was controlling security. Wọ́n ti gbé gbogbo wa ní mugun. And they expect us to believe all these nonsense and jagbajantis. And many Yoruba people are still buying into that rubbish. Not we, the Yoruba campaigners. We cannot buy into that nonsense and jagbajantis. The power sector intervention and the initiative of the Solar Naija program launched under Economic Sustainability Plan. Ṣé rántí pé solar ló wá sọ̀rọ̀ lé lórí ní London tí mo lé bàbá ẹ̀.
tí mo lé Ọ̀ṣínbàjò mú wọ́n gbé gba àárín àwọn ibi tó ń kẹ́rù sí ó sá jáde ni kò lè gba ẹnu ọ̀nà jáde mọ́ a whole vice president nígbà tó gbọ́ pé àwọn ọmọ Yorùbá wà níta tá à ń pariwo Yorùbá nation no going back Mr. Jaiye TV kílẹ̀ sọ́sà ẹja ayọ̀ bọ̀bọ̀ ìkúrò kó má fi tiẹ̀ dá wa dúró bomb bastard you no go better for your papa ama kò ní dá fún ẹ bó ṣe wá sórí program wọn ò ní sóríire ogun máa pa ẹ ní bomb bastard only you dey abuse for this platform bẹ́ẹ̀ ni mo ń abuse kò tẹ̀ sí wọlé kò ń ṣàwọn tó kù mí olùlọ́sọ lórí burúkú onítìbádàn wọn la ti ń gbóúnjẹ this is what they done to us wọ́n fi oko wa mo ní àsàtànà à ń dín pẹ̀lú problem kan náà táì tí sọ́tà tán àwọn olùlọ́sì. So now let's come back here Russia ní àwọn ọmọ nípa flag báwo ni ọ̀rọ̀ flag ṣe wá yọ jáde ẹjẹ́ àfọ̀rọ̀ Yẹmí Ọ̀ṣínbàjò sílẹ̀ all those are just bomb bastard tó bá dẹ̀mẹ̀ tán pè ní Yẹmí Ọ̀ṣínbàjò ẹ̀ mọ̀ ká máa ń tètè gbàgbé èèyàn ẹ jẹ́ ká lọ mójú ẹ̀ jáde fún yín èrè Yẹmí Ọ̀ṣínbàjò and Buhari bó ṣe ń bá Buhari sọ̀rọ̀ ìyẹn á rò pé Buhari gbọ́ gbogbo tó ń sọ yẹn Buhari ò gbọ́ ṣe rántí pé àṣé Buhari ò gbọ́ kankan because Buhari ní air infection so gbogbo wà tí Yẹmí Ọ̀ṣínbàjò bá ń bá Buhari sọ̀rọ̀ kò ní kankan tó ń gbọ́ ìlú ìdẹ́ ẹ̀dá èmi ò mọ orísìí tó ṣe fún Buhari ní kíní tó máa fi kọ́ etí yẹn tó bá fi kọ́ etí àwọn ọmọ Biafra máa ti pè fake nìyẹn so kò yá lò kankan each time tó bá ń bá sọ̀rọ̀ kò gbọ́n kankan because ó náà wọn ní air infection so kí ló wọ́n jọ ń bára wọn sọ fake government for 8 years many innocent lives died due to the problem of Yẹmí Ọ̀ṣínbàjò and Buhari ẹ̀rí wọn tó jẹ sọwọ́ níbà àwọn olè criminals àtúntò wà pẹ̀lú Tinubu báyìí nísìn ẹ tún fẹ́ mo kí yẹ brother mi láàrin ṣe tún fẹ́ ká tún máa rán ní ti ìjọba Tinubu náà ẹja gbọ́ eléyìí mò ń bọ̀. For carrying Russian flags at protests against economic hardship here in Nigeria. Some of the protesters were heard calling for a military takeover and for Russia's President Vladimir Putin to help bring regime change here in Nigeria. The Russian embassy promptly released a statement denying any involvement. Nigeria's domestic security agency said it had also detained people who were sewing the flags. The top security official, General Christopher Musa, said the flying of foreign flags was a treasonous offense. We will not accept anybody, any individual flying any foreign flag in Nigeria. Also the issue of coups. How many of them have you arrested? You arrested the tailor. Tailor they call arrest. You can tell that the country is already divided into two. Bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n mi Ayuba, wọ́n ní àwọn afọ́jú àti àwọn adoption leaders. We were told lies upon lies upon lies upon lies. Policy this, policy that. We will make things happen. We will put this in place. We will put that in place. It was all lies. But Yoruba people are need so many soft heart. Yẹn mo ṣe ní ẹ má ní soft heart fún Nàìjíríà. Ẹ jẹ́ agbọ́tẹ́lẹ̀ sọ nípa kú. Nigeria is a sovereign nation. Nigeria is a democratic nation. We will not accept anyone pushing or taking any action, seemingly or for whatever reason, to want to push for any change of government. Nigeria. Idiot. Tell that to El-Rufai, Bello Matawali, and Yaya Bello, and the criminal gangs in the north. When they want to change the government, tell them that you are not going to change the government. Idiots. Let's come back to the discussion as we are about to wrap it up. I just want us to remind ourselves, it's not planned. But mo fẹ́ padà sọ́dọ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀, Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, because ibẹ̀ láti bẹ̀rẹ̀, ibẹ̀ náà ni mo fẹ́ ká fi àdàgbà ètò yìí sí. Mo dẹ̀ fẹ́ kẹ́ mú kankan lọ. Èyí tí mo fẹ́ ká mú lọ ni pé what is still cooking tó fẹ́ explode nínú Nàìjíríà àti rí flag. What more can shock us? Okay, wọ́n ní Ọbásanjọ́ ó fẹ́ gba ìjọba through, I don't know, bí ó lọ ń lọ bí America, but ẹ jẹ́ ká continue pẹ̀lú Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Ó tún sọ níbí báyìí,
Mumbo, Onshele. Tinubu has resigned for rising housing costs, financial misconduct. His cabinet is even helping his party to find a suitable candidate. Kí ló ń lòdì lọ́wọ́ tá a mọ̀? Ẹ jẹ́ gbọ́ Dr. Kemi Olunloyo níbí báyìí, and she owns the full copyright to the video that we are going to play now. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. If you're new to this platform, all you can do for me is share the program. Remember to follow, subscribe. And if you're finding out to say, Koiki, we want to support you. We want to make sure that your platform, we also support the platform. Well, the way you can support the platform is just through your voluntary donation. And your voluntary donation are always welcome. And like I said, it's a voluntary donation. I'm going to pay the voluntary community. What happened here? Okay. Okay, something must have happened. Okay, that's it there. So that is the details all on the screen where you can help this platform so that we can grow this platform, as this platform does not take any advertisement. It's a straightforward, without mixing word. We say it as it is, under the rules of self-determination, without anybody, and I mean anybody. We care less about whether Tinubu is your president. It doesn't make any difference to me, because at the end of the day, Tinubu is only there for a very, very, very limited time. So let's come back into the program, because there are about 20-something minutes left to complete this broadcast this evening. So I'm going to play the video of Dr. Kemi Olunloyo. I'm going to mute my mic so that we can get the sound out. And once again, I'd like to appreciate every one of you. Mr. Daniel Adeyemi Mokinyi, those of you on the Twitter space, shout out to you. We have 9 people that are now listening. Akin Games, I think he's trying to say it is a natural water. Thank you so much, as we have many of you that have joined us. I might open the phone line like I promised, and I think I should do so. So let's get Dr. Kemi Olunloyo out of the way first, and then we open the phone line. August 14, 2024. President Tinubu, obviously you've seen what's happening in Japan. I've been urging you to step down. You need to resign as president of Nigeria and follow what Kishida just did. President Kishida has been in office 3 years, didn't even make his 4th year. He resigned this morning in a press conference, and he told the Japanese people that he's not seeking re-election, and of course, he's going to make sure his party produces somebody else. This guy resigned because of so many things: financial misconduct, rising housing costs. That housing cost stuff was very big in Japan. Food is expensive, housing is expensive. Is Japan different from what Nigeria is going through? I mean, every country in the world is going through housing costs. America is doing it. Canada is suffering from it. Everybody has that stuff going on. But when a prime minister or a president cannot sustain the economy and cannot fix it, and $1 is 1,602 naira, that president needs to step down. President Tinubu, do the honorable thing and step down. When Tinubu stepped down, who takes over? When President Tinubu stepped down, ta ló máa gba oyè yẹn? Resignation is not in Nigerian politician dictionary. AADRS Ayuba. Dr. Kemi Olunloyo is asking Tinubu to resign. Muki baba mi Apata Emmanuel Mukinsa. Bí Tinubu bá kúrò lórí oyè, ṣé mọ̀ pé ṣé tí máa gbàjọba nìyẹn? Àbí, are we finally seeing the dissolution of Nigeria directly or indirectly? Is that what Obasanjo is pushing from America? Oh, or is there a coup coming up? Step down. And then what happened? So Tinubu stepped down. Then ta ló máa gbà lórí oyè? Peter Obi or Atiku
or we will do like what is happening in Bangladesh, Alogbe Wole Soyinka to become another interim government. Fìdí. There's a lot of things playing behind the curtain. Táwa náà mọ̀ àti tá mọ̀. Nigeria is finally going into the last straw. Tinubu ló máa jẹ́ the last president lágbára Ọlọ́run. Àtúnire president kankan mọ́. And that's why I said there will be a bit of pain tá bá fẹ́ bímọ yẹn. And I hope many of us understand that. Stepping down is not the solution, Benny. Japanese people don't take nonsense, Benny, Mr. Femi Johnson. Orileede and Tinubu should just declare Yoruba nation instead. And the North will not dare try nonsense. Because Tinubu náà ti rí díẹ̀ kò lára equipment jáde. Ṣé rántí pé mò ń pariwo ní gbogbo last year? Ẹ sọ fún Tinubu pé kó pín military sọ́nà mẹ́ta. How many people remember that? Is this going to make sense now? Time will tell. There is a lot playing out in Nigeria and anything can explode. Just reasoning, no electricity, no good roads, no good education system, and more stepping down for what? Just for nothing? Tinubu declare Yoruba nation, declare Biafra, declare Arewa nation, and let everybody go their separate ways and give windows for negotiation for what and what needs to be resolved, and that declaration would have been said live. And not pé mo ní kí Tinubu lọ sí America, kó sọ fún Joe Biden, kó sọ fún Keir Starmer, kó sọ fún UN General Secretary pé Nigeria must be dissolved. If not, wọ́n máa gbé orí Tinubu wá bá wa ní Southwest ni pẹ̀lú nǹkan tó fẹ́ play out. It will be very, very dirty. Guns, mo kí ẹ. Chief Tinubu, Mr. Ẹ lọ fọkàn balẹ̀. A máa dìbò, a máa wọlé. Ó dìbò lóòótọ́, wọ́n dìbò, wọ́n wọlé, àmọ́ things are going the other way around. Mo kí bàbá mi Báyọ̀ Akíngbàlà, mo kí bàbá Àtà, wà ní Kóìkì òun kémi náà tí bá ń wà lórí program ẹ̀ mọ̀ bí tẹ́ wà náà ni mo ṣe rí. What we are saying, my open phone line, because angle tí Dr. Kemi Olúnlọ́yọ̀ gbé jáde, I'm not yet for us to criticize him, but kí ni àwọn tún rí táwọn ò rí? Because there's a lot of people seeing different things. Kí ni Ṣòwòrẹ́ ń rí táàrí? But in táwọn arí lábẹ́ bàbá Akíntóyè àtolóyè Ìgbòho àtọ̀túnba Démọ́lá àti YSDM àti gbogbo àwa elétò ni pé kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí country, which everybody agrees. But èwo ni step down, èwo ni military coup, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé a ti ń dé ibi tí powder tí ó wà nínú gunpowder lọ́pẹ́, but ibì kan ló wà? Ṣé ó ti fẹ́ pú? Àbóṣì ń fi ice water àti block wọ́n fi ṣe mọ̀ pé tí nǹkan bá fẹ́ explode ẹ lè máa suppress ẹ̀ tó bá dé stage kan akọ explode lójijì. Is Nigeria getting to that pump? Àbí ó ṣì wà níbi ẹ release? Yes, ẹ lè máa compare Japan ò ń ṣe Nigeria, èdè kan ló ń sọ ní Japan. So táwọn ọmọ ìlú bá jáde pé kí Japanese prime minister resign, ó gbọ́dọ̀ resign if wọ́n wá fọ́gò mọ́ lórí. Báwa bá ní Tinubu kó lọ resign, àwọn ọmọ Yorùbá ní kó lè resign, ọmọ Igbo ní kó resign torí ara ń ta wọ́n. Àwọn Peter Obi, Àtíkù náà òun ti gbé lọ sí ICC, ó ti pààyàn 100, but Àtíkù wọ́n ló wà behind the protest now. Ṣòwòrẹ́ ní revolution now. Ọmọ Nàìjíríà ó gbọ́dọ̀ máa ní data lọ́wọ́ yìí o gbọ́dọ̀ ní data torí pé ó lè jẹ́ lóru tí bá ti sọ pé pú wàá kọ́ máa Kóìkì ti jáde o, ó ti sọ pú, kò ń ṣe látọ̀dọ̀ tiwa o, ó lè jẹ́ láti north. It could erupt from anywhere as the country is going through what they call the keg of gunpowder. Gbọ́ mi yé mọ́. Am I sister mi Manchester, am I communicating? Bukky Gold, Bukky Jesse, ẹkúṣẹ́ takuntakun ma. Love her program as she's fighting for justice for Mohbad. Gbogbo àná la need the justice. Orileede ní Koiki, ó dà pé I am sensing a regional government is loading up. In due course, expect if Tinubu is accept lẹ́fẹ̀ẹ́ sọ if Tinubu is ọmọ àlè. Bàbá mi ò sẹ́ni Yorùbá tẹ̀ ń kọ́ ti pọ̀ jù, ẹni gbogbo Europe pátápátá èdè
òtótọ́ ó ti yá àwọn tó tẹ kọ́ fún ẹ máa kí n lọ gíra mi jẹ ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. From the president of Nigeria. Find somebody 55 or younger in your party and let's have fresh new elections. Fresh new election. 50 years old, only. 40 years old, only. 30 years old, only. 20 years old, only. Everybody ní only. Tó bá wà nínú one Nigeria. Bẹ́ẹ̀ bá rí mi nínú one Nigeria, olè ní mí. Presence day báyìí. Tẹ́ bá gbọ́ pé tẹ́ bá sleep. Koiki ti wọ one Nigeria. Olè ní mí, mo ti dólè nìyẹn. Ajíbolè, olè. Kẹ́lá mọ́lẹ̀, ẹ má bò mọ́lẹ̀ fún mi o. Ẹni olè, Koiki olè. Olè. Àṣẹ kan tàn wá ní pẹ̀lú Yorùbá nation. Olè nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa sọ nìyẹn o. Bẹ́ẹ̀ni bọ́dì bá náà ń ṣe politics in Nigeria. Olè, ajíbolè, olè, ajíbolè, olè, ajíbolè, olè, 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 olè. Ẹ kúrò nínú Nàìjíríà ká wá ṣe Yorùbá nation pẹ̀lú constitution pẹ̀lú military tí kò ní máa nà yín lẹ́gba. Olè, ajíbolè. Káwa kọ́tún kí Tinubu resign ká wá reconduct another election pẹ̀lú INEC tó wà ń bẹ̀ pẹ̀lú constitution tó wà níbẹ̀. Èyí tí mo gbọ́ lọ́dọ̀ Kẹ́mi elétẹ̀sọ ìtẹ̀ ó ti tó mo gbọ́ mọ́. Ẹ jẹ́ ojú kúrò tì mí ẹ ṣe gan. Èyí táwa fẹ́ gbọ́ òun lélẹ̀ kí n fẹ́ fi yọjú wọn kúrò ní o. Impediment to Yoruba development is the impediment to Yoruba development. Without Nigeria, we would be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. The weight of Nigeria is not the weight that any normal, ordinary human being can carry, except with the help of Almighty Allah. It is evident, therefore, that the Almighty Allah is with our president. He is carrying the weight for him. The weight of Nigeria is not the weight that any normal, ordinary human being can carry, except with the help of Almighty Allah. It is evident, therefore, that the Almighty Allah is with our president. It is not in their hands, because you know what? Power belongs to the people. Anything we want is what we're going to get. Once again, I want to ask this. Do you think this dream is realizable without a war? And are you prepared to fight another war? This dream can be realized without a war. And let me put it this way, as soon as the people, the various ethnic groups in Nigeria realize what Nigeria means to each and every ethnic group, they will subscribe to our position. So it is realizable without a war. Before the white man came, let me ask you this, because it's an interview, which means you can ask me questions and I can ask you. Before the white man came, was there any Nigeria? Before the white man came, did Nigeria exist? It's a simple question that I'm asking. Did Nigeria exist before? It didn't, no. It didn't exist. Then why are African people, black people dying over something that they did not create? Did any Yoruba man create Nigeria? The answer is no. No Igbo man created Nigeria. No Hausa man did. No Fulani man did. No Kanuri man did. No Chukun man did. When you come to Nigeria, it's always a debate about, it is our turn. It is our turn. It is our turn to rule. Now, there are over 250
main ethnic groups in Nigeria. If you keep rotating the presidency every 8 years to each and every ethnic group, times 8 by 250, how many years are you going to get? So some people will die many times over. They will thinking about how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western region. The second one, and I quote, it is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit. This is accredited to Sir Amadu Bello, former Premier of Northern Region. He thought, and I quote, since 1914, the British government has been trying to make Nigeria into one country, but the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country. Jonathan Niye. The same Jonathan agreed in State of the Council meeting, the giant of Africa that does not have no medal from the just completed Olympic. They play. Continue to play with your life. Many of us know that Nigeria is no longer a visible country. But we are just hoping that something will change and the miracle would happen that would transform Nigeria into that beautiful place, because that is the denial that we all have at the back of our mind. And when you are creative gone, this I've just picked up from, and I'm going to show you how they've designed this Jagaban filler. Many of you now can no longer eat 3 square meals since Tinubu to be president, and is meant to be a representative for the Yoruba people. And yet, many Yoruba people are suffering because of the food, insecurity, economy. And the truth must be told. We don't want a resignation of Tinubu. We want a Tinubu that would declare a country from each side of the region. A Yoruba country, a Biafra country, an Arewa country, and a Ijaw country, and others that wants to go as well. But if anybody thinks that Tinubu should go and resign, and they go and bring another criminal 50 years old, 40 years old, 60 years old to come and run Nigeria under the same judicial system, under the same 1999 constitution, you must all be joking. The end of Nigeria is here. And the end, we will all witness it in wherever part we are. You're right, Mr. Kuba. Nigeria was only created for a trial of 100 years. And we've tried it,
and is no longer visibly working. It ended in 2014 under Jonathan. But because Jonathan wants to enjoy Nigeria, he refused to talk about it. So Tinubu will be the last president, God's willing. But everybody must play their role to make such happen as well. As I leave us in this particular evening, I would like to say thank you so much. Mo kí gbogbo lé o, pé ṣé mo tún wíire ní ìrọ̀lẹ́ yìí. Take whatever you want to take out of the broadcast. But the most important factor is that the end game of Tinubu with the North has completed. He can no longer control the North. He has been able to manipulate them to become the president. He will not be able to move forward with his own manipulation anymore. Let us all now strategize in all our different communities. Tell our people that ebi tó ń pa yín is because Tinubu is the president. Ìyà tó ń jẹ yín is because Tinubu is the president. Gbogbo tó ń ṣe wá lénìí is because he's the president. He says he will sort things out, but we know that he can't, and he will not be able to do so. And on that note, I will say good evening, good morning, good night from wherever you've watched this broadcast. Remember that my name is OLAYOMI KOIKI, popularly known as Koikimedia on the platform. If you want to know more about Yoruba Nation, for whatever reason, make sure you go to the website www.ysdm.org. All the details of how you can become even a member, you will find it right inside that beautiful website. www.ysdm. Remember that website also has a donation. All you need to do is click on that donation. About to do websites here from your mobile phone, your tablet, your laptop, even some of the smart TV, you can go on the YSDM. Just say Google, Siri, YSDM website, Agbejade. Click on the donation that you can see on the screen, and you will click on the subscription. You would then be able to pay your monthly £10, $10, 10 Canadian for those outside Nigeria. If you are in Nigeria, you cannot do that from the website. You got to ask for the account details, and that will be sent to you. Not private or individual account. It's a company account linked with the Yoruba Nation that will be sent to you. So please remind yourself, those of you that is on 120 and need to stress, say it's fine. Let us support our people if you can. Also remember that our website has now also been upgraded. We still have the Koikimedia that is operating, which is www.koikimedia.com, fully with all the Yoruba Nation information. But because we could not expand it, we had to get another site called www.koikimediainternationalnews.com, where there is no advertisement in there as well. There is no Google disturbance. All the news projected. And please, I beg you, don't come and tell me on my platform that, oh, what has this got to do with Yoruba Nation? I'm a media organization just like BBC, the Sky News, the CNN. The only difference is that we are still trying to make sure that the platform can grow beyond where it is right now. So we need your support, your voluntary contribution, so that we can push the message of the self-determination right under the bottom as well. You can reach out to me on the number on the screen, +44 74 044 05917. Remember that you're not the only one trying to get hold of me. We have thousands of Yoruba people around the world at different time zones that are also trying to reach out to me. But I try my best to make sure I return your call. If you want a dinner for the ticket of Igbowo, it is £100 per ticket. That does not mean that after you have paid the £100, you can bring an extra luggage of somebody with you. You will not get into the venue of the dinner. The dinner is well prepared and well articulated. It's only for 150 people, but you will also have the privilege to see Igbowo at the Yoruba Nation 1 million rally. You are all cordially invited. From the BBC, I promised that I will go there. I couldn't make it over the weekend, but I will visit the BBC and do a short video where you'll be able to see where we're going to start from. But the closest train station will be Oxford Circles. Many buses will travel from there, from bus 73, bus 436, and many other buses
that would then head into the BBC where the event will start from. Moki Bubualen Konsi. Once again, from the south to the north, from Kano to Jigawa, from Bauchi to wherever you are in Nigeria, from the Yoruba land to Anambra to Enugu to Port Harcourt, remember that nobody hates anybody. We just don't want to live in that contraction that the British created in 1940. Moki Awataiwo Kike Fasami. Bí mo ṣe fi gbogbo wa sílẹ̀ lálẹ́, èmi náà mo tún bọ̀ lọ́la with another dimension. Ó pọ̀ lọ́wọ́ mi gan. That is why I am a journalist. I will continue to encourage us. Do not get involved in crime until we get out of Nigeria. It is a tough one, but let us. Talile tó ní ẹ sọ Yorùbá, tẹ́ ń sọ òyìnbó. Ẹ wà very careful. Latif Nasiru, okay? Be very careful. You dare not tell me what to speak on this platform. Dizzy Man says he will be there. I've sent his account details. He will be making the payment into for the dinner. So, Mukibu Wakonsi. Arole sọ pé Tinubu has disappointed many Yoruba. Kò tí disappoint wọn tó. Ẹ jẹ́ ká ṣe máa wò bóyá a máa ra pure water, a máa sì fi ṣe kíni, a máa fi nùdí wa. Ṣé wọ́n náà fi ń fọyín ni, wọ́n fi ń wẹ̀, òun lẹ máa fi nùdí tó bá yá. Ẹ ṣé gan ni Grandma Awoni. Wọ́n láṣẹ Èdùmàrè, we will meet again. As I leave you, I've done a lot today already. Mo kí mom sí mi lẹ́ẹ̀kan sí. We appreciate you, we love you. The Yoruba people are always every day. Inú mo lè má jíṣẹ́ fún yín, wọ́n ní kí n kí yín dáadáa. Mo kí gbogbo lé o. Yekini Mustapha má bínú sí mi bá ń kí gbogbo àwọn group yín tẹ́ ṣe meeting ní agbègbè yín. You called me 7 times, but by the time tí máa fi rí mo ti wà lórí program, mo apologize. Mo kí n láti Òfìkì, mo kí ní gbogbo local government tó ń bẹ nílẹ̀ Yorùbá lénìí. Èmi àbúrò yín náà ni, mo ní èmi ni last man standing. Àjọmọdélẹ̀ lérí ni o, kò sẹ́nì kankan tó máa kú. Àwọn olóṣèlú la máa fẹ́ jẹ wọn sílẹ̀ tá máa fi kọjá lọ síbi tá ń lọ. Don't pity them if they die mysteriously. Ikú tó bá ti pa wọ́n, ó pa wọ́n gbé náà nìyẹn. They have wicked a lot of us. They've suffered us, and nobody should feel any sympathy for them. Amabo, how soon, nobody knows, but don't go beyond what our leaders have not said. Intaba so imane aso, intebagbo tó bá wà a little bit sketchy. Ẹni sùúrù ká fi jáde, kò sí bí kankan ṣe fẹ́ lọ ní gbogbo Nigeria within the space of 10 minutes. Ó wà lórí desk mi, kò ń ṣe pé mo dẹnu. Kò sí kankan tó fẹ́ sọ nípa Ìgbòho, nípa Yorùbá nation, ó máa dórí desk wa. Ṣé ń yọ́ sólọ́run làwọn náà yọ́ gbọ́ níbí báyìí. Wọ́n ní kinní kan ní ẹja fìyẹn sílẹ̀. Mo kí gbogbo alẹ́ nǹkan sọ, mo kí yàrá Florence Kẹ́hìndé, bàbá mi Fẹ́mi Johnson. A máa pàdé lọ́la o, lágbára Elédùmarè. Bàbá mi ọba ńlá Ọlálẹ́yẹ. Tí n bá dárúkọ yín, ẹ má fi ṣèbínú, mo kí gbogbo yín dá wà lórí Instagram, tẹ̀lé mi lénìí. Bishop Adesina, ẹ ṣé gan ni. We will get there. Ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni, àní sí pẹ̀lú ìyá rẹ̀. Olóyè Ìgbòho akí ẹlẹ́ǹkan sí o, akí bàbá kí tóyè, akí gbogbo àwọn bàbá tí wọ́n ṣe kí ni tó ń tẹ̀lé wa. Mo kẹ́yìn ìyá, tẹ́ dúró tì wá, tẹ́ fi ọ̀já pọ̀n wá pé ẹ máa báṣẹ́ lọ. Bọ́ bá ń ṣe kò ní ràn yín, torí pé kí ni ìran wa là ń jà fún. Ẹni tó bá dẹ̀ ń jà fún rẹ̀, a máa délẹ̀ lérí. Clement mo kí ẹ dáadáa, mo kí àwọn Biafra, mo kí Simon Ekpa, the government in exile. Àwọn dọ́ọ̀sì náà èèyàn kan pè mí lénìí láti ọ̀dọ̀ àwọn Biafra. Sister mi kan ní London, very good sister, she's a Biafra. She was a little bit concerned about, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, mo tó fi go into that one, pẹ̀lú àwọn àtàwọn kan ní gbogbo òkè ọ̀yà lọ́hùn. But she says that gbogbo wa náà lájọ máa délé lérí together. Whether the doll doesn't believe in Simon Ekpa, but one day, I hope that everybody can come in one block and pull out of this structure that the British created. England cannot stop what is happening in Nigeria today. King Charles can only intervene when it has become that boss, but he cannot stop it. Yoruba people will go. Moki Buwale and shout out to everyone. Koikimedia bringing the work closer to your doorstep. Good night. Orileede. Advocacy. Advocacy.
Our great solution. Thank you so much. Good night, everyone. Bye for now.